Ẹ káàbọ̀ sórí channel wa Yorùbá Man Code. Èmi ọ̀rẹ́ yín Ayọ̀délé Owóyẹlé ló tún mú ètò tòní wá. Ẹ ṣé. Ẹ jọ̀ọ́ ẹ̀yin tẹ́ bá ń wò wá ẹ má gbàgbé pé playlist Yorùbá Man Code, so kẹ́ má lọ máa wo fídíò, kẹ́ má lọ wo part 17, kẹ́ má lọ bẹ̀rẹ̀ láti part 17, kẹ́ má padà sí part 5, kẹ́ má lọ sí part 6, kẹ́ má padà lọ sí orí part 13. So orí playlist ló wà. So tẹ́ bá wá sí orí channel wa Yorùbá Man Code, then kẹ́ lọ sí playlist section, ẹ rí playlist Yorùbá Man Code. Kẹ́ wá mú so ẹ lè bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ báyìí pé ẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú wa. Ẹni tó bá dẹ̀ jẹ́ pé ẹ ti bẹ̀rẹ̀ pẹ̀lú wa tẹ́lẹ̀, kí lórúkọ ẹ lè lọ sí ibi tẹ́ bá wò dé kẹ́ ẹ tẹ̀síwájú láti bẹ̀. Ẹ̀yin tẹ́ bá wò wá láti ilé, so ẹ máa débẹ̀ ẹ máa rí playlist mẹ́ta, ẹ máa sọ pé èwo ni kí n kọ́kọ́ wò gbogbo eléwọ̀n, ẹ má bẹ̀rẹ̀ láti bí o rárá o. So playlist wa àkọ́kọ́ òun lélẹ́yìí ní Yorùbá Man Code. Ẹ bẹ̀rẹ̀ láti 1, tẹ́ bá ti wò dé 31 láti Yorùbá Man Code, ẹ wá bọ́ sí orí playlist tó kàn lélẹ́yìí Yorùbá Man Code Git. So ẹ wò láti 1, 2, 3 mẹ́ta ló wà ńbẹ̀ yẹn. Tẹ́ bá ti wo playlist yẹn tán ẹ tún wá bọ́ sí orí Yorùbá Man Code with GitHub. So playlist mìíràn lélẹ́yìí. So playlist wa tó gbẹ̀yìn lélẹ́yìí, ṣùgbọ́n ibi tó ti bẹ̀rẹ̀ lélẹ́yìí Yorùbá Man Code ní playlist àkọ́kọ́. Yorùbá Man Code Git ní playlist ẹ̀kejì. So Yorùbá Man Code with GitHub ní playlist ẹ̀kẹta. So kẹ́ lè wò bó ṣe tẹ̀lé ra wọn. Tẹ́ bá bẹ̀rẹ̀ láti bí afẹ́ gbogbo afẹ́ dà rẹ̀ gbó le. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ bá yẹ so mo kẹfẹ́ kẹ́yìn tẹ́ wà lé kẹ́ níyẹn sí ọkàn. Ẹ ṣé. Ẹ káàbọ̀ sínú ètò wa ti àkókò yìí. Ẹ wá sọ pé kílódé ẹ sọ pé tòní torí wípé ó ṣe ṣe kí n release fídíò tó ju ẹyọ kan lọ lẹ́yìn, so mo fi sọ pé àkókò yìí àti ìmọ̀ ṣùgbọ́n torí Ọlọ́run nìkan ló mọ̀la. Ìta máa ń sọ nínú ètò wa ni pé a fẹ́ tẹ̀síwájú lórí program wa Bisola Alaso tá à ń ṣe lọ. Mo fẹ́ sọ̀rọ̀ nípa JavaScript. So JavaScript tí mo ń kọ́ wa láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Nítorí pé ìgbà tèmi ń kọ́ iṣẹ́ yìí, ọpẹ́lọpẹ́ Ọlọ́run ló jẹ́ kó yé mi. So mo fẹ́ kọ́ wa lọ́nà tó jẹ́ wípé ó máa yé àwa ará ilé. So ibi tá a bá ṣẹ́ dé, a tún tẹ̀síwájú láti bẹ̀. Torí pé wọ́n ní ọ̀nà kan ò wọjà. So ọ̀nà tí mo kọ́kọ́ kọ́ wa, ọ̀nà àkọ́kọ́ tó wọjà nìyẹn. Mo tún fẹ́ kọ́ wa ní ọ̀nà míì tó tún wọjà. Ìṣe tí bó ti ṣe jẹ́ nìyẹn. Ṣùgbọ́n ká tó bẹ̀rẹ̀ ohun gbogbo, ká kọ́ fi ti Olúwa ṣáájú. Ti Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti àwọn tí ó tẹ̀dó sínú rẹ̀. Ẹ jẹ́ ká máa bẹ́tò wa lọ síwájú. Tẹ́ bá rí i pé ní báyìí mo ní folder tá à ń pè ní CSS. Ibẹ̀ ni mo kó àwọn normalize.css, ibẹ̀ ni mo kó sí style.css, ibẹ̀ ni mo fi sí. Ṣùgbọ́n folder CSS tẹ́ bá rántí ìgbà tí wọ́n ti ń bẹ́tò bọ̀ pé ibẹ̀ la ti ń ṣe website wa la ti ń ṣe ní oge. So tí mo bá fẹ́ kun kíní kan ní color red, inú bíbá ni mo ti máa ń ṣe. Tí mo bá fẹ́ kun kan color blue, inú bí ni mo ti máa ń ṣe. So iṣẹ́ tí CSS wà fún nìyẹn, pé ó dàbí makeup ni. So what's one way láti sọ̀rọ̀ nípa ẹ̀. So kí n tẹ̀síwájú, a wá rí i pé tí máa close eléyìí, okay, tá a ti ń ṣe website lóge nìyẹn. Sórí website tún nílò kíní kan tó ń pè ní JavaScript. Ẹ̀yin tí bá ti ń bẹ́tò wà bọ̀ ẹ̀ tí ó ṣe kẹ́ ti gbọ́ kí n sọ̀rọ̀ nípa ẹ̀. JavaScript kẹ́ ni ó ní bí ọpọlọ website ó ló ń gbé ṣiṣẹ́. So a máa ṣí folder fún. Ẹ wá sọ pé mo ti bá ti ń ṣe JavaScript tẹ́lẹ̀ ṣe bó la fi sínú bíbá ìwọ̀n yìí. A fi síbí olówó àgàn olélè mo kọ script. Script túmọ̀ sí JavaScript. So of course tó bá yẹ pé script oríṣi míì ni ó tún ní ọgbọ́n kan tó a tún lè kọ síbẹ̀, a lè specify pátápátá pé JavaScript ni. Ṣùgbọ́n tí a bá ti fi script sí, a ti yé HTML, a yé browser wípé JavaScript lè fẹ́ kọ sínú bí. Mo dẹ̀ ṣàlàyé ní fídíò tó kọjá. So gbogbo code tí mo kọ sí line 60 and 61
JavaScript ní gbogbo eléyìí wọ̀nyí ṣùgbọ́n anything tí ò bá ti sí nínú nylon bag ẹ mọ̀ pé opening tag lélẹ̀ script then script parí ibi báyìí ni script ti bẹ̀rẹ̀ ibi báyìí ló parí sí tẹ́bá ti rí ìtàn fi slash sí ibẹ̀ ló parí sí so nínú nylon bag gbogbo code tí máa ti kọ sínú ẹ̀ JavaScript ló máa jẹ́ ṣùgbọ́n ní ìta ẹ̀ o eléyìí tó kù HTML ni ẹ wá ní pé kí ni ìtumọ̀ JavaScript ó mì wípé gbogbo code tó wà níta ẹ̀ gbogbo ìgbà tó máa ti ṣí wẹ́bsáìtì bí mo ṣe kọ́ náà làwọn tó máa rí wẹ́bsáìtì wa hàn ṣe rí bákan náà ṣe máa rí ṣùgbọ́n code tí máa kọ sínú JavaScript mo lè máa yí padà so tẹ́nìkan bá ṣe léèní ó lè bá jákájá show lórí wẹ́bsáìtì ó bá tún ṣí lọ́la ó lè bá ológbò ńbẹ̀ ó bá tún ṣí ní ọ̀túnla ó lè bá ìkòkò ńbẹ̀ kó jẹ́ pé àwòrán ìkòkò ni ó máa gbé jáde so script fún alágbára láti lè máa yí ọkàn padà ṣùgbọ́n HTML kò sáàyè fún yẹn bó bá ṣe kọ́ bó bá ṣe dúró nínú fọ́tò bẹ́ẹ̀ náà ló ṣe farahàn nígbà tí wọ́n bá print fọ́tò jáde ṣùgbọ́n nínú JavaScript àyè wà fún ẹ láti yí ọkàn padà pé tẹ́ni bá jẹ́ Monday ó yá gbé fọ́tò ológbò jáde tọ́lá bá jẹ́ Tuesday ó yá gbé fọ́tò ajá jáde so ká tẹ̀síwájú. Iná pè ní dynamic ní èdè àwọn tó ń kọ code dynamic so eléyìí kẹwàá pè ní static ẹ wá sọ pé báwo ni a ṣe ń spell yẹn ẹ jẹ́ kí n ṣí ojú fèrèsé kan níbí so kẹ́ ẹ lè rí bá ṣe ń spell ẹ nílò láti ṣe eléyìí tiyín so static lélẹ̀ static ohun tí kì í yí padà bá bá ṣe sọ náà ni ó ṣe wà kò yí padà ṣùgbọ́n fún dynamic means ó tó mọ̀ sí wípé ó máa ń yí padà lóòrèkóòrè gbogbo ìgbà ló máa ń yí padà so a máa create folder kan sínú bí folder new folder ẹ bá rí pé èmi gan mi ò mọ nǹkan tó wà bẹ́ẹ̀ sórí mo ń gbọ́wọ́ sí lórí òní so new file new folder okay new folder máa click new folder so kì í ṣe pé mo ti gbogbo ẹ̀ mo ti mọ̀ rárá o èmi náà ń yẹ̀ wò ni ṣùgbọ́n mo ní ìmọ̀ pé bó ṣe yẹ kó rí ṣùgbọ́n kì í ṣe pé gbogbo ẹ̀ mo há sórí rárá so à ń pè folder yẹn ní JS means JavaScript shorthand yẹn lélẹ̀ so JavaScript àìsábà kọ tán ní JavaScript JS la máa ń pè máa ṣe pé lè ní CSS ó ní àpèjálẹ̀ ṣùgbọ́n CSS la kàn máa pè ẹ bá sọ pé báwo ni mo ṣe fẹ́ máa àpèjálẹ̀ tí máa fẹ́ mọ̀ tẹ́ bá lọ sí orí Google àbí tẹ́ bá lọ sí orí ChatGPT fẹ́yìn tẹ́ bá wo fídíò tí mo ṣe lánàá ẹ lè béèrè lọ́wọ́ ChatGPT pé I am a website developer what is CSS á sọ fún yín. So àti JS folder a máa create file kan sínú ẹ̀ so mo click so tẹ́ bá ṣe báyìí mo pa folder yẹn dé tí máa tẹ̀ báyìí tó kọjú sàlẹ̀ mo ṣí folder yẹn mo fẹ́ sọ pé màá click new file mo fẹ́ create file tuntun sínú ẹ̀ a pè file yìí ní main.js ṣe bí mo ṣe tẹ .js yóò dẹ̀ gbé js jáde so kì í ṣe pé èmi nìkan ni mò ń pè ní js tí gbogbo wa ń pè náà nìyẹn so tí máa click enter àti ṣí fáìlì js yẹn nìyẹn so n tó kàn báyìí ni wípé ibi báyìí gbogbo àwọn code tá a kọ síbí jẹ́ kí n wò àwọn code tá a kọ síbí báyìí wọ̀nyí inú bí ó ṣeéṣe ká lè gbé láti bí ká gbé wá sí inú bí báyìí so n ta fẹ́ gbìyànjú láti ṣe ní sáà yìí nìyẹn so kí n tiẹ̀ copy ẹ̀ gan kí n copy ẹ̀ ń gbélé ń copy ẹ̀ ibi tí mo ṣì mú wa lọ sí nǹkan tí mo sì fẹ́ kọ́ àwọn ará lé pẹ̀lú àwọn bá fàyè sílẹ̀ ó sì ṣe díẹ̀ ṣùgbọ́n mi ò fẹ́ lọ bẹ̀rẹ̀ láti òkè pípélé tó jẹ́ wípé ibi gíga tó jẹ́ wípé àti kẹ́ ẹ lè tẹ̀lé nǹkan tí mò ń sọ pé wá ṣòro so mo ní kí n mú láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ so tẹ́ bá ti ń rí nǹkan tí ò bá yé yín bẹ̀ tí màá lè ṣàlàyé so ńgbà tá a bá bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn nǹkan tó jẹ́ pé ó tún lágbára sí mọ́ bí pé ẹ ní ìmọ̀ ìjìnlẹ̀ lórí nǹkan tí à ń sọ̀rọ̀ nípa ẹ̀ á tètè yé yín so ìdí tí yẹn tí mi ò fi máa ṣàkọ yín láti ibi tó jẹ́ pé ó máa le jù jẹ́ kí n wá nǹkan bí báyìí mo wá kíní kan bó ló wá wà ó dẹ̀ máa wà ń bẹ̀ o
ẹ wá sọ pé kí ni mò ń wá wọ́n á pè kí ni ẹ̀ ní word wrap ṣùgbọ́n mi ò rí ó wà ń bẹ̀ òun lélẹ̀ word wrap ṣe rí pé kì í ṣe pé mi ò wá sórí pé ibi báyìí ló wà pé dábàá ti kílìkì lè pé wà ń bẹ̀ mo ń kàn láì di ẹ̀ ní ẹ wá sọ pé kí lóde tí mi ò wá sórí kó yẹ kí tí máa bí tí gbogbo ẹ wà rárá torí pé nínú iṣẹ́ tí mò ń kọ́ àwa ará lé n tó nìkan wà níbẹ̀ láti mọ̀ pọ̀ so mi ò ní gba ẹnikẹ́ni níyànjú pé kó há nǹkan kan sórí màá ní kẹ́ ẹ ní àìdíà nǹkan tẹ́ ẹ nílò láti ṣe kẹ́ ẹ wá máa béèrè lọ́wọ́ kọ̀ǹpútà pé báwo ni kí n ṣe ṣe léyìí tó kù so bó ṣe rọrùn jù nìyẹn otherwise kí ẹ bá ní kí ẹ máa há kíní sórí á ti pọ̀ jù so word wrap ẹ wá sọ pé iṣẹ́ wo nìyẹn ṣe ẹ jẹ́ kí n fi hàn yín ara lé tí máa uncheck word wrap báyìí ẹ rí i pé horizontal scroll bar náà ń pélé máa involve kí n máa click lórí ibi kí n máa scroll sọ́tún sósì oyè yín mi ò dẹ̀ fẹ́ scroll sọ́tún sósì pẹ̀lú eléyìí ẹ wá sọ pé kí ló dé torí wàhálà yẹn á ti pọ̀ jù so à click lórí view à click lórí word wrap ẹ rí i pé horizontal scroll bar yẹn ó disappear ọ̀rọ̀ tó yẹ kó wọnú ògiri lọ mí báyìí ó já sísàlẹ̀ ìyẹn ò dẹ̀ kí n bá kóòdì jẹ́ ó kàn máa ń jẹ́ kó rọrùn fún wa láti kà ní so iṣẹ́ tí yẹn ń ṣe nìyẹn word wrap ó ṣeé ṣe kẹ́yìn tẹ́ ẹ̀ ń ṣe Photoshop àbí nǹkan kan mẹ́yìn kẹ́ ẹ ti mọ̀ sí tẹ́lẹ̀ bá tó sọ pé kí ló ń jẹ́ Photoshop Photoshop ni program app tó jẹ́ pé wọ́n fi ń jẹ́ kí fọ́tò náà fi ń ṣe fọ́tò lóge torí pé téèyàn bá ya fọ́tò tán gbà mí ó lè má tẹ́ lọ́rùn kó tó fẹ́ ká tún ṣe lóge sí so Photoshop ni program tá a fi ń ṣe fọ́tò lóge tí máa tẹ eléyìí tí mo tẹ sísàlẹ̀ mo tẹ enter lórí keyboard jẹ́ pé mi ò tanná sí ni ok kò tètè dáhùn so mo tẹ enter lórí keyboard ẹ rí i pé code tí mo kọ sínú HTML níbí tẹ́lẹ̀ òun náà ni mo ṣe copy ẹ̀ tí mo gbé wá sínú bí so ó sì ní àwọn kọ̀ọ̀kan tá a máa nílò láti add sí so. tẹ́ bá gbádùn channel wa ẹ jọ̀ọ́ ẹ comment tẹ́ bá ní any question or tẹ́ fẹ́ béèrè ẹ comment and kẹ́ like kẹ́ ẹ bá wá lè share fún àwọn ọ̀rẹ́ yín ẹ jẹ́ káwọn ọ̀rẹ́ yín mọ̀ sí Yoruba Man Code and ẹ jọ̀ọ́ kẹ́ subscribe bẹ́ẹ̀ bá dẹ̀ ṣe subscribe kẹ́ máa fi ẹ̀kan kẹ́ máa fi click notification bell so bí àwọn fídíò wa bá ṣe ń jáde síta kẹ́ lè máa rí wò kẹ́ lè máa receive alert bí a ti fi fídíò síta tẹ́ tún lè lọ wò. Thank you so much. Thank you and God bless you. fún ẹ̀yin tẹ́ bá ń bá fídíò wa bọ̀ mo ti sọ̀rọ̀ nípa ChatGPT 3 fún yín lánàá ṣùgbọ́n lè nígbà tí mò ń kọ kóòdù lọ mo wò pé bí akéwì náà kí n fi ChatGPT kí n fi kọ kóòdù lójú yín kẹ́yìn náà lè rí i pé n tó mọ̀ dá gidi gan mọ̀ ni so ẹ rí i pé mo wá sínú bí mo click new chat mo ti create account tẹ́lẹ̀ mo dẹ̀ ti sign in síbẹ̀ so mo create account mo sign in so ẹni tẹ́ ẹ bá mọ bí mo ṣe ṣe yẹn tẹ́ bá lọ sínú playlist wa tí mo pè ní artificial intelligence ẹ lọ rí ń bẹ̀ níbi tí mo ti ṣàlàyé bí kíni program ṣe ń ṣiṣẹ́ iṣẹ́ tó ń ṣe ni pé kọ̀ǹpútà tó jẹ́ pé a lè bá sọ̀rọ̀ ni kó dẹ̀ fèsì kì í ṣe kọ̀ǹpútà tó jẹ́ pé tẹ́ bá sọ̀rọ̀ pé kò yé o pé kò mọ nǹkan tẹ́ ń sọ eléyìí ó yé ó mọ nǹkan tẹ́ ń sọ á dẹ̀ fún yín lésì tó yẹ so mo wá síbí báyìí torí ìgbà tí mo fẹ́ kọ code kan níbí ṣẹ́rí ibi tí mo ti tẹ enter tí mo kọ line 1 sí ó ní nǹkan tí mo fẹ́ gbé síbẹ̀ ṣùgbọ́n mi ò mọ kíní yẹn mi ò mọ̀ sórí mi ò há sórí so ní gbogbo ìgbà tí máa ti nílò ẹ̀ mo máa ń lọ wà lórí íńtánẹ́ẹ̀tì ní tí màá gbé sí ṣùgbọ́n mo mọ̀ pé nǹkan yẹn wà ń bẹ̀ so nǹkan tó yẹ kó wà ń bẹ̀ ni wípé òun ni mo lọ béèrè lọ́wọ́ kọ̀ǹpútà tó jẹ́ pé òun lọ́gbọ́n lórí ń tiẹ̀ mo lọ béèrè lọ́wọ́ pé kó fún mi ní nǹkan tó yẹ kó wà ń bẹ̀ ẹ wá sọ pé kí ni iṣẹ́ tí kóòdì tó wà níbẹ̀ kóòdì lélẹ̀ tí a bá ti rí tó dúdú báyìí tó dúdú yàtọ̀ tó dá dúró kóòdì ló wà nínú ẹ̀ ẹ wá sọ pé iṣẹ́ wo ni kóòdì yẹn ṣe máa ṣàlàyé fún ẹ̀yin ará ilé tí máa save kóòdì báyìí tí máa tẹ file tí máa tẹ save ṣé ẹ rí kóòdì bí gbàrà tí kóòdì yẹn bá ṣe dé orí báwo mo fẹ́ sọ ẹ̀ gbàrà tí kóòdì wọ́n máa ti ṣí wẹ́bsáìtì ní kóòdì ló ti máa ṣiṣẹ́ so ẹ jẹ́ kí n wò bí a mo lè ṣe débẹ̀ yẹn fún àwọn ará ilé mo ń bọ̀ so kí kóòdì tó lè ṣiṣẹ́ báyìí ṣe rí i pé nínú bí kò síbi tá a ti dárúkọ main.js nínú index.html wa a dárúkọ eléyìí tó jẹ́ css mo ń bọ̀ o
adárúkọ eléyìí tó jẹ́ css, adárúkọ eléyìí style.css, adárúkọ ẹ̀ níbí normalize.css, adárúkọ ẹ̀ níbí, ṣùgbọ́n kò síbi tá a ti dárúkọ main.js, a dẹ̀ nílò láti dárúkọ ẹ̀ tàbí àwọn àpá fẹ́ kó ṣiṣẹ́. So n tá a máa ṣe ni pé ẹ jẹ́ kí n kúkú béèrè lọ́wọ́ bí kí n béèrè lọ́wọ́ ẹ̀ ń bí give me so mo fẹ́ bá kọ̀ǹpútà sọ̀rọ̀ báyìí pé kó fún mi ní code tó yẹ kí n kọ kí n wo bí i give me inline, of course mo mọ nǹkan tó yẹ kí n sọ, so tẹ́ bá béèrè lọ́wọ́ ẹ̀ tẹ́ bá mọ nǹkan tó yẹ kó tẹ́ bá mọ nǹkan tó yẹ kẹ́ ẹ sọ kò ní ṣiṣẹ́ bẹ́ẹ̀ ti fẹ́. Hopefully mo sọ bó ṣe yẹ kí n sọ, jẹ́ ká wò báyìí. Tí mo fẹ́ but kì í ṣe yẹn mo fẹ́ eléyìí ni mo fẹ́, so mo sọ fún pé give me inline style tag for JavaScript, ṣé ẹ mọ̀ pé bí mo so mo lè fi bíbà yìí sí kóòdù wa tí mo ti ń kọ tí mo ti ń fi hàn àwọn ará ilé, ẹ mọ̀ pé kọ̀ǹpútà tó nírònú ni ó fún mi ní pátápátá ẹ̀, so mo tún lè fi sí kẹ́ ẹ lè ẹ̀yin ará ilé kẹ́ ẹ lè rí, so kí n máa fi sí bí mo béèrè lọ́wọ́ ẹ̀ ni ó dẹ̀ sọ fún mi, so ẹ̀yin náà lè máa fi kọ kóòdù kì í ṣe gbogbo nǹkan lẹ nílò láti há sórí sorry. So ó ní script, type of the script mo ní JavaScript, ẹ wá ní pé ẹ wò ó ní omitted or JavaScript type for HTML file browsers script is JavaScript, so bí mo ṣe kọ́ tẹ́lẹ̀ yẹn láláì fi eléyìí sí ó mọ̀ pé JavaScript ni, ṣùgbọ́n tẹ́ bá fẹ́ ṣàlàyé ara yín lẹ́kùnrẹ́rẹ́ dẹ̀nẹ́ lè fi eléyìí sí, eléyìí ni wọ́n ń pè ní attribute type, wọ́n ń pè ní attribute, ó mìíràn pé báwo la ṣe sọ téèyàn bá sọ pé òun ra mọ́tò ó dáa irú mọ́tò wo ló rà Peugeot, eléyìí ni Peugeot script, so type script yẹn nìyẹn test JavaScript, so oní style display none, oní style display none normally tá a bá ń kọrú kóòdù àwa àìfi eléyìí sí rárá, so máa yọ eléyìí máa yọ kúrò, ẹ wá sọ pé ṣé ó wrong ni mi lè sọ pé ó wrong àbí kò wrong, ṣùgbọ́n láti jọ tí mo ti ń ṣerú iṣẹ́ yìí àìfi style display none àìfi sí, ẹ wá sọ pé kí ni ìtumọ̀ ẹ̀, ó dàbí ok olóhùn ra mọ́tò tuntun, ok irú mọ́tò wo ló rà ó ní Peugeot, ẹni ṣe máa ń tọ̀ ẹ́ tó ní gearbox ó ní so style yẹn dàbí gearbox ní so iṣẹ́ tó ń ṣe ni wípé ó ní irú oge wo la fẹ́ ṣe code tá a kọ sí script yìí, but display none ó túmọ̀ sí wípé kóòdù yìí a fẹ́ kó farahàn nígbà tí àwọn tó bá wá sí website wa a fẹ́ kó farahàn lójú screen, torí pé script la pè script ò gbọdọ̀ farahàn, gẹ́gẹ́ bí bá ṣe wà gẹ́gẹ́ bí èèyàn báyìí tí máa ń sọ̀rọ̀ ọ̀rọ̀ tí máa ń sọ lẹ́ máa gbọ́, ṣùgbọ́n kì í ṣe wípé èèyàn lè máa bá ọpọlọ sọ̀rọ̀ ní tààràtà, so script dàbí ọpọlọ ni, nǹkan tó bá ń ṣe la fẹ́ máa rí ṣùgbọ́n kì í ṣòun fúnra ẹ̀, so display náà ni pé a fẹ́ kó farahàn, ṣùgbọ́n bíi pé kọ̀ǹpútà là ń bá sọ̀rọ̀ gbé display náà sí, so àìfi eléyìí sí ìyẹn ò yẹ kó wà ń bẹ̀, so màá click save. Ẹ wá sọ pé àwọn tí mi ò fi sí mi báyìí kọ́ pé index la máa ṣe yìí ó mọ̀ wá ń kárí a máa fi eléyìí JavaScript yẹn a máa fi sílẹ̀, tẹ́ ẹ bá fi sí a ṣiṣẹ́, tẹ́ ẹ bá fi sí a ṣiṣẹ́, tẹ́ bá ṣáà tí HTML bá ti rí script bí eléyìí ó gbàgbọ́ pé JavaScript ni ẹ sọ o ẹ wá sọ pé kí ni ká wá sọ fúngbà yẹn, ẹ kàn sọ torí pé ẹnìyàn tún ní ìmọ̀ ìjìnlẹ̀ sí ni lẹ́jẹ́ ká ẹ sọ, ṣùgbọ́n kò pì dandan kẹ́ ẹ sọ ó mọ̀. So now ká tẹ̀síwájú n tí mo nílò láti bí báyìí ló fún mi sí, mo béèrè lọ́wọ́ ẹ̀ ó dẹ̀ fún mi lélẹ̀, so mo ní kó so ó ní however ó ló dáa ká má kó JavaScript wá sí inú HTML, ó ló dáa ká lò bí eléyìí gangan ni mò ń fẹ́, so eléyìí mo fẹ́ kó àwọn ará ilé máa copy code yìí máa click eléyìí á copy ẹ̀, so ẹ wá sọ pé ta ló ń fún mi lánsà mi báyìí AI ni wọ́n pè ní artificial intelligence, ó mí pé ọgbọ́n àkójọpọ̀ ọgbọ́n tí àwọn ènìyàn kójọ tí ó ṣe bá sọ̀rọ̀ tó dé máa fèsì, so kò séèyàn kankan tó wà níbẹ̀ lẹ́yìn lọ́hùn tó ń dá mi lóhùn, kọ̀ǹpútà fúnra ẹ̀ ló ń dáhùn,
So a wá sí bọ̀ a lọ sí òkè HTML file níbí a lọ sókè níbí a tẹ enter a paste yẹ code tá nílò nìyẹn. Ṣé wàá sọ pé so Ctrl V ni mo fi paste yẹ fẹ́yìntì tí n bá program wọn bọ̀ mo dẹ̀ mo show ẹ̀ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ lọ́hùn torí kìí ṣe gbogbo àní mo lè máa fi kíní wọ̀nyí hàn. So tẹ bá dẹ̀ sọ pé ọ̀nà míì wo la tó lè fi ṣe, tẹ bá right click lójú screen níbi tẹ ti fẹ́ paste, tẹ bá tẹ paste àṣìṣe náà òun ló wà níbí. Alright, so tá a bá ti ṣe yẹn ó wá ní pé part to your script wà lélẹ́yìí wọ́n ń pè ní main.js. So àkọ́kọ́ pa orúkọ bí sí á delete gbogbo nǹkan tó wà nù bí. Mo fẹ́ kẹ́ máa rí bí gbogbo ẹ̀ ṣe tò papọ̀. So á tẹ dot yẹn túmọ̀ sí pé ibi tí HTML file yìí wà ló ń jẹ́ dot. Àwọn sọ pé ló tún ṣe pé dot kẹ̀ it's called a reference ó túmọ̀ sí wípé shorthand ibi tí file bá ti wà gbogbo wa pẹnupọ̀ pé dot là á máa pè so ló fi jẹ́ dot á tẹ slash nígbà tí mo slash ó sọ fún mi ó ní àwọn nǹkan tó wà nínú ibi tí fáìlì wà lélẹ̀ ó ní about us.html ṣe é pé ó wà ń bẹ̀ eléyìí ó fara tì ní ó dẹ̀ show fún wa pé ó wà ń bẹ̀ career.html wà ń bẹ̀ ó ní àpótí kan wà tá à ń pè ní js ó wà ń bẹ̀ àpótí yẹn là á fẹ́ ń tiwa so ó ní inú àpótí.js yẹn ó ní main.js file kan wà ń bẹ̀ òótọ́ ló dẹ̀ wà ń bẹ̀ lóòótọ́ á lọ sínú bí so tí má ti fi sí mú ṣe fi sí ìbáyìí gbogbo code tó wà nínú main.js file wa nígbà tí a bá ti ń refresh html file ẹsẹ̀kẹsẹ̀ ní gbogbo code yẹn máa wà available fún ẹsẹ̀kẹsẹ̀ ní gbogbo code yẹn máa wà available kó lè ṣiṣẹ́ lórí html file so máa close the section yẹn mi ò delete yẹ o tẹ bá click eléyìí mi ò kàn fẹ́ nǹkan tó show lójú screen ti pọ̀ jù mo fẹ́ kó ń gbé lára ẹ̀ pamọ́ so ṣé wá rí níbí báyìí ìtumọ̀ code tá a kọ ẹ̀ ní wípé a ní kó declare àpótí kékeré kan so var means ṣí àpótí bá mi wá àpótí kélébé kan wá ìtumọ̀ var nìyẹn àpótí tó jẹ́ pé n tó bá wù mí mo lè kó sí ok tẹ́ bá ti sọ pé var fún kọ̀ǹpútà báyìí tó jẹ́ pé javascript lẹ́kọ́ ṣí àpótí kélébé kan fún mi so àpótí náà ní orúkọ kó pe àpótí náà ní dt ẹ lè pè ní ajá ńlẹ̀ kòkò ẹ lè pè lọ́gẹ̀dẹ̀ ẹ lè pè ní iṣu tó bá wù yín lẹ́ lè pè ṣùgbọ́n dt lèmi pé tèmi ẹ wá sọ pé kí ni lólé tí mo pè ní dt ìdí ni pé date yẹn nínú ọkàn mi ó túmọ̀ sí date time torí date ni mo fẹ́ kó sínú ẹ̀ so a máa ń pè ní object so ẹ dàbí iṣu náà ni ṣùgbọ́n a lè fọwọ́ kan iṣu eléyìí inú kọ̀ǹpútà ló wà so iṣu tó jẹ́ wípé ó ní lórúkọ ọ̀rọ̀ nípa ọjọ́ òní ó ní sínú ẹ̀ pé lábá sọ pé kí lọ́jọ́ òní ó mọ̀ pé èní ní April 15 lábá sọ pé èló láago ó mọ̀ pé àárọ̀ la wà lọ́dọ̀ tiwa ń bí àárọ̀ la wà so ó mọ̀ pé àárọ̀ la wà nínú iṣu yẹn ó wà nínú ẹ̀ ó mọ̀ nípa ẹ̀ so mo wá ní pé va ṣe àpótí so àpótí náà ní dt then wá lọ sínú kọ̀ǹpútà lọ́hùn ìtumọ̀ ilé yìí dán bọ́ mi ò fẹ́ ṣe nǹkan tí mo ṣe yẹn wá lọ sínú kọ̀ǹpútà lọ́hùn kó wá nǹkan tán pè ní new date ó yé yín so new date yìí ó dàbí iṣu ni ṣùgbọ́n ìgbà tẹ́ bá béèrè fún ìgbà yẹn ni kọ̀ǹpútà máa tó rọ iṣu yẹn kò yé fọwọ́ kàn inú ẹ̀ ló wà lọ́hùn new date so bẹ́ẹ̀ ṣe máa kọ́ lélẹ̀ kò gbọ́dọ̀ yàtọ̀ bí mo ṣe kọ́ gan náà lẹ́yìn náà ṣe máa kọ́ ẹ gbọ́dọ̀ kọ́ capital letter small letter bí mo ṣe kọ́ lẹ́ ṣe gbọ́dọ̀ bó ṣe dúró ló ṣe gbọ́dọ̀ wà so kí kọ̀ǹpútà kó lọ wá information nípa ọjọ́ ìní wá ok ẹ wá sọ pé kí ni ìtumọ̀ semicolon yìí túmọ̀ sí wípé ìparí ọ̀rọ̀ àṣẹ tí mo fẹ́ pa tí bá ti lè kọ semicolon àṣẹ tí mo fẹ́ pa ó ti parí ńbẹ̀ yẹn kò ti tán so kò pín dandan kéèyàn fi semicolon sí gbogbo nǹkan téèyàn bá ń kọ ní èdè javascript mo kàn fi sí ni so tẹ́ bá wá mú èyí eléyìí kò tẹ́ bá kọ eléyìí sí ó yẹ kó sì ṣiṣẹ́ so tẹ́ bá wá mú gbogbo ọjọ́ ìní báyìí kì í ṣe ìní ti Ọlọ́run o but ìní lórí kọ̀ǹpútà ni so tẹ́ bá mú eléyìí a wá create bí iṣu object nǹkan tó jẹ́ pé èèyàn lè dìmú ṣùgbọ́n ẹ̀ lè dìmú torí inú kọ̀ǹpútà ló wà a mú nǹkan tó create yẹn a gbé sínú dt
a gbé sínú ẹ̀, ok, a tọ́jú ẹ̀ pamọ́ síbẹ̀ fún yín. So ní line 66 bí kóòdì máa ń kà wá látòkè ni, so line 60 àṣẹlẹ̀ kí 61 tó ṣẹlẹ̀, 61 àṣẹlẹ̀ kí 62 àtó ṣẹlẹ̀, 62 àṣẹlẹ̀ kí 63 àtó ṣẹlẹ̀. So kọ̀ǹpútà máa ń kà wá látòkè ni, lẹ́yẹ ẹyọ ló máa ń mú nǹkan yẹn, kì í ṣe pé ó máa ṣe gbogbo ẹ̀ lẹ́ẹ̀kan náà rárá o, ṣùgbọ́n lójú àdàpẹ́ ẹ̀kan náà torí pé ó yára bí àṣà. So tábà wá sí line 66 àrí pé ó ní mo wá kọ kóòdù kan síbí, wọ́n pè ní mo ní document, ẹ wá ní kí ló ń jẹ́ document. Document yìí ẹ nílò láti create ẹ̀, ó ti wà nínú kọ̀ǹpútà wa, so ẹ kàn máa lò ní. So document túmọ̀ sí pé gbogbo àkójọpọ̀ code tó wà nínú index.html yẹn náà ń pè ní document. Document yìí mo ní kó lọ sínú mo ní get element by id, ṣé eléyìí náà ń pè ní variable náà ń pè eléyìí document yìí, ṣùgbọ́n eléyìí náà ń pè ní object, náà ń pè ní method. Jẹ́ kí n máa wò bí a mọ̀ lè so eléyìí tán kù ní yellow yẹn wọ́n ń pè ní method náà ń pè. Ẹ wá sọ pé kí ni ìtumọ̀ method, máa ṣàlàyé fún yín. So iṣẹ́ kékeré tẹ́ lè rán kọ̀ǹpútà, so sóbìnrin bá ń ṣe bẹ̀ ń kíṣìn, ṣé gbogbo èlò tán bá kó dé látọjà, ṣé ó kàn máa da gbogbo ẹ̀ sínú pọ́ọ̀tì ní tádẹ̀ bomi sí, tádẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe? Rárá, a kọ́kọ́ lọ ata, náà, a kọ́kọ́ kó ata jáde, kúrò nínú báàgì. Bring pepper out of bag. Pepper. Bring pepper out of bag. Okay. So eléyìí bring pepper out of bag method nìyẹn. So gbogbo ẹ̀ lápapọ̀ a lè pè ní ká sí ọbẹ̀. Mo ń bọ̀ o. Cook soup yìí nínú kọ̀ǹpútà eléyìí la máa ń pè ní class la máa ń pè lè. So tá bá fẹ́ ṣe ọbẹ̀ báyìí class ló máa jẹ́. But bring pepper out of bag yìí method nìyẹn, iṣẹ́ kékeré kan nínú ẹ̀. Then tẹ́ bá gbé pepper jáde kúrò nínú báàgì tán ẹ máa fọ̀ nù, wash pepper. Wash vegetables. But the amount of vegetables lè máa yà wash pepper and tomato. Another method náà tún lè lè. Iṣẹ́ kékeré kan tẹ́ máa ṣe lẹ́ẹ̀kan, kẹ́ gbé ata kúrò nínú báàgì, iṣẹ́ kékeré kan nìyẹn, method nìyẹn. Ó dẹ̀ ní bẹ́ẹ̀ ṣe máa ṣe, ẹ kí ọwọ́ yín sínú báàgì, ẹ kó ata jáde. Then next thing ẹ bẹ̀rẹ̀ sí ní fọ̀ nù. So iṣẹ́ kékeré kan tún nìyẹn. So ẹ lè rán ọmọdé kó ló bá yín kó ata jáde kúrò nínú báàgì kó sórí table, kó ti ṣe tiẹ̀ kúrò nìyẹn. Ẹ tún lè rán ọmọdé míì kó tún mú ata náà kó bẹ̀rẹ̀ sí ní fọ̀. Wash ni mo fẹ́ sọ níbà sh. So kó tún bẹ̀rẹ̀ sí ní fọ̀. Ẹ tún lè rán ọmọdé míì kó yọ àwọn orí ata wọ̀nyẹn kúrò bí green wọ̀nyẹn torí kò sẹ́ni tó ń jẹ yẹn. Àbí bí àdẹ̀rẹ̀ àwọn tó ń jẹ mi ò mọ̀. Ẹ wá sọ pé kílódé tí mò ń fi open bracket close bracket sí lẹ́yìn ìtumọ̀ tẹ́ bá ti rí kíní lẹ́yìn ohunkóhun nínú tẹ́ bá ti kọ code, ó túmọ̀ sí pé method tó máa ń túmọ̀ sí gbogbo ìgbà nìyẹn. Ṣùgbọ́n ó ṣeé ṣe ká rí ẹ̀sẹ̀ tó jẹ́ pé ìgbà tí yóò ṣe method o, ṣùgbọ́n tẹ́ bá ti rí tó dúró báyìí method ni. So nínú dọ́kúmẹ̀ntì jẹ́ ó dàbí kúkú pé gbẹ̀ni pé yẹn fẹ́ sọ bẹ́ẹ̀, but dọ́kúmẹ̀ntì ó túmọ̀ sí gbogbo code tá a kọ nínú HTML. So àwa rí refer sínú method kan nínú ẹ̀, iṣẹ́ pélébé tá a fẹ́ rán. A ní iṣẹ́ pélébé yẹn ni pé get element by id. Ṣé mọ̀ pé mo sọ láti ìbẹ̀rẹ̀ ìgbà tí mò ń ṣe program yìí bọ̀, mo ní footer yìí bí mi kò dá mi lójú bí mo sọ tó bá pé mi ò sọ tẹ́lẹ̀ ọ̀nà àlélẹ́. Footer yìí element ní, section yìí element ní, header yìí element ní, body yìí element ní, head gan jẹ́ pé element náà ló ń the head element represent a collection of metadata for the document. Tẹ́ bá wá sọ pé kí ló ń jẹ́ metadata, ọ̀rọ̀ nípa ọ̀rọ̀. So ọ̀rọ̀ nípa ọ̀rọ̀ náà ń pè ní metadata. So mo ní kó wá element kan wá nínú gbogbo ọ̀rọ̀ tá a ti kọ. Mo ní element tá à ń sọ yìí
mo ní pé get element by id element tó bá ní id tán pè ní copy r ẹ wá rí i pé eléyìí p ó ní id copy r so id yẹn òun lélẹ́yìí so kó wá element tó ní copy r wá kó bá ti wá element tó ní copy r wá kó wọnú ẹ̀ lọ ẹ wá sọ pé ibo nínú element wà inú ẹ̀ lélẹ̀ bíbá ìlànà pè nínú ẹ̀ so kó wọnú ẹ̀ lọ inner html inú ẹ̀ yẹn ọ̀rọ̀ tá a fẹ́ kí element yẹn gbé jáde fún àwọn aráalé ni copyright ok mo fi space sí ẹ wá sọ pé kí ni tí máa code tí mo fi sí code tí mo fi sí mi túmọ̀ sí pé bí n bá ṣe kọ́ ni kó ṣe fi hàn eléyìí náà ń pè ní string literal ọ̀ṣẹ̀ṣẹ̀ kí n ṣàlàyé ẹ̀ sẹ́yìn so plus sign ni pé kì í ṣe copyright nìkan kó kọ o tó bá ti kọ copyright yẹn tán mo sì fẹ́ kó tún kọ àwọn nǹkan díẹ̀ sí mo ní plus dt ẹ wá ní kí ló ń jẹ́ dt iṣu pélébé tí mo ní kó fi sínú àpótí fún mi báyìí tó jẹ́ pé ó mọ̀ nípa ọjọ́ òní so dt mo wá ní dt yẹn ó tún ní method kan nínú ẹ wá rí pé báwo ni mo ṣe ń mọ nǹkan tó ní nínú ó ní ibi tí wọ́n kọ gbogbo ẹ̀ sí so tí mo ti lọ kà wá bí a máa mú yín débẹ̀ mo ṣì ń wò so mo ní kó wọnú method tó wà nínú dt à ń pè method kan ní get full year ọdún wo la wà ẹ wá sọ pé ṣé ọdún tí máa kọ program yìí ló máa gbé jáde gbogbo wà nínú ọdún tá a bá wà lọ́dún yẹn gangan ló máa gbé jáde ọdún tí kọ̀ǹpútà bá wà lórí ẹ̀ sọ wáyé pé 2050 ló wà nísàlẹ̀ níbí 2050 gbogbo nǹkan tí a kọ síbí báyìí kọ̀ǹpútà yọ kúrò ńbẹ̀ á gbé 2050 á gbé síbẹ̀ dípò so ẹ jẹ́ kí n wá mú eléyìí ṣẹ́rí inú index.html báyìí mo máa mú eléyìí mo máa yọ kúrò níbí ẹ wá sọ pé ó dẹ̀ fẹ́ yọ nìyẹn mo fẹ́ yọ ni mo máa delete ẹ̀ ẹ wá ní pé kò máa ní ṣiṣẹ́ mọ̀ kò ní ṣiṣẹ́ lóòótọ́ ẹ̀ parọ́ torí pé ẹ rí i pé nínú copy r báyìí mi ò gbé date sí màá tẹ save ok so tá a wá sí inú Bisola Alaso mo ń bọ̀ tá a wá sí inú Bisola Alaso níbí ok so tí máa right click lórí bí máa right click ẹ wá sọ pé ṣé kò ṣiṣẹ́ ni kò ṣe pé ẹ mọ̀ pé àwọn mẹkáníìkì mọ́tò wọn ló máa ń terrible jù so bọ́rọ̀ ń ṣe rí nù so a copy part là nílò ẹ wá sọ pé kí ni ìtumọ̀ part ọ̀nà tó lọ síbi tá a gbé fáìlì sí lórí kọ̀ǹpútà wa a fẹ́ máa fọwọ́ wà so copy part a wá sí inú bí a lọ sí inú bí then máa click inú bí máa right click mo fẹ́ delete tó wà nínú bí báyìí kúrò a click paste and go ṣe pé ìgbà tí mo click paste and go gbé website Bisola Alaso wá ẹ̀yin tẹ́ bá ti ń bá program wa bọ̀ ẹ̀ mọ̀ nípa ilé so gbé website wa tẹ́ bá rí i pé nísàlẹ̀ website wa kò gbé copyright 2000 wá ní pé kí ni mo mí ẹ jẹ́ ká lọ sí career ẹ̀ pé change career home nìkan la change ẹ̀ rí i pé ó gbé copyright 2023 wá ṣùgbọ́n lórí index kò gbé wá lórí home page wa ìyẹn tá a mọ̀ sí bọ̀ home lórí index.html eléyìí code tá à ń kọ lọ́wọ́ yìí code yìí ò lélẹ̀ ṣùgbọ́n ngbàtà máa ṣí nínú Google Chrome bó ṣe máa jáde lélẹ̀ kò ní jáde nípa kóòdì mọ́ kóòdì eléyìí gangan lẹ̀mí tó ń gbé ṣiṣẹ́ ṣùgbọ́n nígbà tó bá ṣiṣẹ́ nígbà tí browser eléyìí náà ń pè ní browser Google Chrome nígbà tó bá ka kóòdì yẹn ló kà eléyìí tó máa fi gbé kóòdì tá a kọ tó máa fi gbé jáde á gbé website wá fún wa torí kóòdì yẹn website a fi ń jíwèé website ni a fi ń ṣàlàyé bí app ṣe máa ń show nǹkan ni so a fi ń jíwèé fún app pé ó yá mo fẹ́ kó gbé lè wá ní color purple so code tá a kọ wọ̀nyí la fi ń jíwèé fún bó ṣe máa ń show website so kò ní gbé code yẹn wá nǹkan tá a jíwèé fún ló máa gbé wá so nígbà tá a ti wá débí ẹ bá rí pé kò gbé copyright wá níbàyí torí pé a ti delete code yẹn kúrò ẹ rántí ìgbà tí mo delete ibẹ̀ ló red túmọ̀ sí wípé git lélẹ̀ ẹni tí bá ti ń bá program wá bọ̀ ẹ máa ń pa git so git sọ wípé mo máa ti yọ nǹkan kúrò níbí ó mark ẹ̀ kí n lè mọ̀ so ẹ rí pé ìgbà tí mo save ẹ̀ tí mo reload kò show copyright bẹ́ẹ̀ ni code copyright dẹ̀ wà nínú bí ok ṣùgbọ́n bẹ́ẹ̀ ni mo dẹ̀ ti connect eléyìí line 19 mo ti connect index.html mo ti connect ẹ̀ mọ́ js so ó yẹ nígbà tí code tó yẹ kó gbédè tí wà níbí báyìí tí index.html dẹ̀ wà níbí báyìí tí mo dẹ̀ ti so méjèèjì papọ̀ ó yẹ kí déètì wá jáde ṣe bí kẹtẹ máa rò nìyẹn àwọn àmọ́ ìyà tí mo jẹ lórí kíní kó tó yé mi ṣùgbọ́n ẹ̀yin ò nílò láti jẹ ẹ̀yìn tí
àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. So tí máa refresh ẹ rí kò gbé date jáde kí ló fà á máa ṣàlàyé fún yín. Ṣé ẹ rí i pé nígbàrà tí kọ̀ǹpútà tí Ibrahim yẹn app yìí tó ń pè ní browser Google Chrome tó ti ń ka kóòdù yẹn bọ̀ látòkè nígbà tó máa fi dé line 19 bó ṣe fi ojú rí main.js file bó ṣe fojú rí bójú ẹ̀ ṣe kàn báyìí gbà ló ṣe sáwọnú ẹ̀ lọ nígbà bó dẹ̀ ṣe sáwọnú ẹ̀ lọ ní bó ṣe yé mi sí mo ṣe sọ yẹn bó ṣe sáwọnú ẹ̀ lọ yẹn ó dẹ̀ ti kíákíá ó ti create kíní tá ń pè ní déètì tó máa ń pa ọjọ́ ẹ̀ nìyẹn ó ti create ẹ̀ ó ti store ẹ̀ sínú dt bó dẹ̀ ti store ẹ̀ sínú dt lẹ́sẹ̀kẹsẹ̀ ó ní document ẹ wá sọ pé document kí ló ń jẹ́ document gbogbo code tá wà nínú index.html so file tẹ́ bá ti reference javascript yẹn file tẹ́ bá ti fi line sí gbogbo code tó wà nínú ẹ̀ ló ń jẹ́ document ó ní document gbogbo code tó wà nínú document lẹ́sẹ̀kẹsẹ̀ ó ní òun lòun wá element kan tó ní id tá ń pè ní copy r ó lòun wá ṣùgbọ́n tó bá ń wá ní àkókò yẹn kò lè rí ẹ wá ní pé báwo ló ṣe jẹ́ ó wà ń bẹ kí ló mí pé kò lè rí ọ̀rọ̀ pọ̀ núwèé kọ́bọ̀ ìdí tí ó fi lè rí ni wípé ní àkókò tó ń wá yẹn as far as bí app ṣe mọ̀ bí app bó ṣe yé mọ́ kò tí ì mọ̀ wípé code ṣì wà nísàlẹ̀ kò rí ojú ẹ̀ ò tó sàlẹ̀ ibi tó ti kà mọ́ ó ka line 1 ó ka line 2 ó ka line 3 tó yẹ kọ̀ọ̀kan ní kọ̀ǹpútà máa ń ka code ṣe lápapọ̀ ó ka line 3 ó ka line 5 ó ka 6 ó ka 7 ó fẹ́ show website ní ẹyọ kọ̀ọ̀kan ló ń ka gbogbo ẹ̀ ibi báyìí ló ṣì kà dé kò tí ì mọ̀ lásìkò yìí pé copy r ó wà nísàlẹ̀ kò mọ̀ pé line 63 wà ń bẹ̀ kò tí ì kàwé débẹ̀ ibi báyìí ló ṣì kà dé so ti máa refresh website báyìí gbogbo ìgbà tí máa refresh website bí copy r kan tiẹ̀ wà ń bẹ̀ gbogbo ìgbà tó bá ti rí line 19 ẹsẹ̀kẹsẹ̀ ló máa ṣe eléyìí ò tí ì farahàn nínú ìwé nínú ọpọ so ó ń kàwé bọ̀ látòkè ẹ wá sọ pé báwo kí lẹ mí ẹ ṣàlàyé ṣẹ́ni bó ṣe ń kà á bọ̀ látòkè yẹn eléyìí onígbàgbọ́ eléyìí máa ń gbàgbé nǹkan kíákíá tí má ti tún tẹ̀lé báyìí gbogbo nǹkan tí mo sọ fún ní ìṣẹ́jú 5 sẹ́yìn ó ti gbàgbé jìnnà ẹ wá sọ pé ṣebí wẹ́bsáìtì kan lélẹ́yìí tí kò kí ń gbàgbé kẹ wá mọ irú iṣẹ́ ribiribi tán nìkan ṣe síbí tí ò fi kì í gbàgbé ṣùgbọ́n àyín bíbá yìí eléyìí ò máa ń gẹ́gẹ́ ó ti gbàgbé gbogbo ẹ̀ dànù so gbogbo bọ̀tẹ́ máa ti click refresh báyìí gbogbo code tí mo kọ sí bíbá yìí á tún tún kà láti bẹ̀rẹ̀ títí dópin ló fi ń show ẹ̀ ní gbogbo wa tí máa ti click refresh gbogbo code yẹn á tún kà tí máa ti click refresh gbogbo code yẹn á tún kà tí máa ti click refresh gbogbo code yẹn á tún kà so ó máa ń gbàgbé ní gbogbo gbà torí pé ó dẹ̀ máa ń gbàgbé yẹn ó túmọ̀ sí pé tó bá ti ń kà á bọ̀ látòkè tó bá ti dé line 19 á lọ sínú bíbá yìí a mú dọ́kúmẹ̀ntì yẹn a ní ká yẹnu dọ́kúmẹ̀ntì yẹn wò a máa wá copy r kiri ṣùgbọ́n nígbà tó bá ṣì wà ní line 19 nǹkan tó wà ní line 63 kò tí ì mọ̀ sí kò ì mọ̀ pé ó wà ń bẹ̀ ojú ó ṣókùnkùn sí kò mọ̀ pé line 63 wà ń bẹ̀ so bá ṣe máa solve problem yẹn ni wípé a wà sínú bí a wà sí inú bí mo ti bá kọ̀ǹpútà tó jẹ́ pé òǹdí eléyìí nímọ̀ jìnlẹ̀ ju eléyìí táwa kọ yẹn lọ ẹ wá sọ pé kí ló ti tiwa ò nímọ̀ jìnlẹ̀ bí eléyìí ọ̀gá ju ọ̀gá lọ àwọn eléyìí wọ́n mọ̀ ju àwa lọ so ṣùgbọ́n kò mí wípé ọgbọ́n ọlọ́gbọ́n la fi ń ṣe ọgbọ́n kò igi kan ọ̀dẹ̀ kì í dágbó ṣe so a wà sọ́dọ̀ wọn náà a béèrè pé báwo ni ká ṣe a wà síbí ṣé bá ti wá rí báyìí wọ́n ní a wà copy code pélébé là nílò ẹ wá sọ pé kí ni iṣẹ́ kóòdì ọdún mò ń bọ̀ máa ṣàlàyé fún yín mò ń bọ̀ a wà síbí a paste eléyìí síbí mo copy lọ́hùn mo paste ẹ̀ síbí ó ní window ẹ wá ní kí ló ń jẹ́ window ó mì pé gbogbo website bá ṣe ṣí Bisola Alaso sílẹ̀ ìná ń pè ní window so window ẹ wá sọ pé ṣé window àti document bákan náà ni rárá o bákan náà kọ́ document refer sí nǹkan tó jẹ́ pé bíi gbogbo website yẹn tá bá wo website yẹn bíi paper yẹn ni document ṣùgbọ́n window ni wípé ẹ̀mí website yẹn kí n sọ bẹ́ẹ̀ pẹ́ mi ẹ̀ ni ẹ̀mí website yẹn gbogbo tó fi ń ṣẹ̀mí lápapọ̀ láti orí Bisola Alaso títí désàlẹ̀ document níbi funfun yìí ló ti bẹ̀rẹ̀ funfun yìí désàlẹ̀ ní document ṣùgbọ́n tó bá ti di window títí dé orí táàbù ẹ̀ ni mo believe pé náà refer sí as window so ìyẹn tún senior document lọ so tá bá wá síbí so máa ní window dot
unload ẹ rí i pé wọ́n pè ní unload ẹ wá sọ pé dot means wípé a fẹ́ wọnú object lọ torí window yìí object ni ó dàbí iṣu a fẹ́ wọnú iṣu yìí lọ ìwọ̀n tó bá kọ́ rí iṣu ẹ̀ rí èpo tó bá tó wá wọnú ẹ̀ lọ ẹ̀ rí funfun so a fẹ́ wọnú dot mi pé a fẹ́ wọnú window yìí lọ nígbà tá a fẹ́ wọnú ẹ̀ lọ ó ní proper method kan sórí mo ṣàlàyé method láìpẹ́ pé òun la máa fi ń ṣe iṣẹ́ pélébé so a fẹ́ ṣiṣẹ́ pélébé kan lórí window tá ń pè ní iṣẹ́ pélébé yẹn wọ́n pè ní unload ẹ wá ní pé ṣé mi ṣé tí máa pè ní iṣu ata tí máa kọ window dot iṣu ata tí bíbá ìṣó máa ṣiṣẹ́ ni rárá o ó gbọ́dọ̀ jẹ́ bí a ṣe kọ́ ẹ̀ unload wọ́n ní fires immediately after the browser loads the object okay so function so ó dẹ̀ kọ̀mpútà tàdé bá sọ̀rọ̀ tó nímọ̀ jìnlẹ̀ sọ fún wa ó ní code to be executed when the document finish loading torí pé a fẹ́ kí code yìí a fẹ́ kó run títí a fẹ́ kó dúró títí tí gbogbo ẹ̀ máa fi ṣe ni so màá copy gbogbo code tó wà níbí torí pé kò yẹ kó wà nísàlẹ̀ mẹ́rin bí a kì í tiẹ̀ gbé tòkè kí n copy eléyìí ọlọ́gbọ́n mo fẹ́ ṣe gbogbo ẹ̀ lọ́nà tó jẹ́ pé ó máa yí àwọn ará ilé mi ò fẹ́ máa ṣe bẹ́ẹ̀ ni wípé mo ń ṣiṣẹ́ lọ́wọ́ so màá cut eléyìí màá gbé ẹ bá ní kí ni mo tẹ̀ mẹ́rin cut ìṣe copy cut dàbí copy ni ó mìíràn pé nǹkan tá ẹ fẹ́ gbé yẹn ẹ kì í ṣe pé ẹ kàn fẹ́ ṣe ẹ̀dá ẹ̀ lásán ẹ fẹ́ ṣe ẹ̀dá ẹ̀ dẹ̀ fẹ́ kó parẹ́ kúrò níbi tó wà tẹ́lẹ̀ so a wà síbí a tẹ enter màá tún tẹ paste Ctrl V mo tẹ so ngbà tá a ti gbé síbí ọ bẹ̀rẹ̀ jẹ́ kí a wò bí a ká kọ́kọ́ lọ wò bí a ṣiṣẹ́ náà kí n tó máa ṣàlàyé nǹkan tí ò ní ṣiṣẹ́ nínú ká má máa waste time ara lé wa ni pé ṣé kò dá yín lójú pé ó máa ṣiṣẹ́ ni Ọlọ́run ló máa ń gbógo fọ́lẹ̀ wa ó jẹ́ ká close so ẹ̀wọ̀n pé a máa sọ pé ẹ̀mí mímọ́ iṣẹ́ o ẹ̀mí àwọn wòlíì ẹ̀yin lẹ́ ń gbógo fọ́lẹ̀ wa ẹ̀mí mímọ́ iṣẹ́ so ká tẹ̀síwájú a wà sínú bí a wà kílíkì refresh eléyìí náà ń pè ní refresh kó tún page yẹn load torí pé mo ti tún fi code tuntun sínú main.js nígbà main.js àfẹ́ refresh ẹ̀ kó tún check wò bí a this time o bí a nǹkan tó máa rí bí a máa tẹ lọ́rùn tá a bá wá sísàlẹ̀ ṣẹ́rí pé ó yọ ọ́ ń bẹ̀ ẹ̀rí copyright index the file yẹn rí pé ó yọ ẹ wá sọ pé ìtumọ̀ ni wípé a sọ fún pé kó dúró nígbà tó bá dé line 19 tó bá ka kóòdì kóòdì túmọ̀ sí wípé o ti rí mi náà o ṣùgbọ́n má ṣe nǹkan kan tó wà nínú bíbáyìí má ṣe anything from line 2 to line 5 o gbọ́dọ̀ run kóòdì yẹn tó bá sọ pé kò gbọ́dọ̀ run kóòdì yẹn mí pé iṣẹ́ tá a kọ sí láti line 3 títí dé line 5 kó má fọwọ́ kàn kò tí tásìkò láti ṣe iṣẹ́ yẹn yet kó dúró títí tó jẹ́ wípé nígbà tó bá máa fi ka gbogbo ẹ̀ tán tó ti rí gbogbo ẹ̀ títí dé line 69 tí gbogbo ẹ̀ ti load sínú website at that time website wa ti ń show ẹ wá sọ pé ṣùgbọ́n àárí ẹ tí ì lè rí torí pé kọ̀ǹpútà ẹ̀rọ ayára bí àṣá ni so ó ti show ẹ̀ ṣùgbọ́n kò tí ì ní ó ṣeéṣe kó ti máa fi hàn yín gan sef ṣùgbọ́n ẹ̀yin ẹ ò lè rí torí pé ó yára gidi gan so nígbà tó bá wá ṣe gbogbo yẹn tán tó ti load website tán tí eléyìí tí PID copyr line 63 tó ti mọ̀ nípa ẹ̀ lẹ́yìn ìgbà tó bá wá mọ̀ nípa ẹ̀ tán a ṣe wá sí line number 3 níbí a ṣe wá create date a ṣe wá mú document yẹn lápapọ̀ nísìnyí document eléyìí ó ti mọ̀ nípa copyr ó ti mọ̀ pé ó wà níbẹ̀ a ṣe wá element by ID bá a ṣe kọ method lẹ́ṣẹ̀ gbọ́dọ̀ máa kọ́ gbogbo báyìí o tẹ́ bá lọ kọ small letter b síbi báyìí kò ní ṣiṣẹ́ o kò ní ṣiṣẹ́ àwọn ìyá ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ni wọ́n kò ní ṣiṣẹ́ ṣùgbọ́n àwọn tó ti ń kọ kóòdù náà tó jẹ́ pé ọdún ti pọ̀ lórí ẹ̀ àwọn náà ṣe ń ṣàṣìṣe yẹn kò sẹ́ni tó kọjá àṣìṣe kí gbogbo wa ká máa humble ká máa nígbà ìrẹ̀lẹ̀ àjẹ́ pé má ti ń sọ nìyẹn so ẹ wá kọ copy r sí ẹ wá sọ pé báwo la ṣe máa pè copy r lẹ́ka kọ sí pé get element by id ẹ wá sọ pé kí ló ta open bracket má ṣe máa ń kọ́ nìyẹn àfẹ́ nǹkan tá bá ti pe method bí eléyìí tá a sọ pé document.getElement by id ta open bracket kì í ṣe any bracket ó gbọ́dọ̀ jẹ́ irú bracket yìí ẹ wá ní ṣé ó gbọ́dọ̀ jẹ́ color purple ní rárá o kó jà jẹ́ parenthesis bracket òní tó máa ń ká bí eléyìí bó ṣe máa ká lélẹ̀ tá wá fi eléyìí sí eléyìí náà máa ń pè ní so tá bá ti rí ẹni torí bí eléyìí wọ́n máa ń pè eléyìí ní string literal ẹ wá sọ pé kí ló ń jẹ́ string literal òyìnbó ńlá mọ̀ nìyẹn ó mì pé ọ̀rọ̀ yìí bí mo ṣe kọ́ ẹ̀ copy r bí mo ṣe kọ́ ẹ̀ náà ni kò ṣe rí kó má tú ọ̀rọ̀ yẹn ká
kó jẹ́ kán dì papọ̀ mọ́ ṣe wà yẹn. So lẹ́tà C, lẹ́tà O, lẹ́tà P, lẹ́tà Y, lẹ́tà R nǹkan ẹyọ kan ni, kì í ṣe nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀, kó mú papọ̀. Tá bá ti fi ọ̀rọ̀ sínú pélé méjì tó túmọ̀ sí nìyẹn. Wọ́n wá ní pé pélé méjì ló bẹ̀rẹ̀ ẹ̀ tó dẹ̀ jẹ́ pé pélé méjì ló parí ẹ̀, eléyìí àti eléyìí bákan náà làwọn méjèèjì, but kì í ṣe ọ̀rọ̀ kankan náà la kọ sí òun kan ṣàlàyé ni. So nǹkan tá bá ti fi pélé dì àpapọ̀ ni, ó mì pé wọ́n papọ̀ ni, kó má tú. So ẹ wá sọ pé kí ló jẹ́ pé inú bracket la kọ sí, nǹkan tá a kọ sínú pélé méjì náà ń pè ní parameter náà máa ń pè. ẹ wá sọ pé jẹ́ kí ló tún jẹ́ parameter náà lẹ̀ ti ń kọ́ yẹn. Nígbà tèmi ń kọ́ eléyìí inú textbook náà ti ń kọ́, ṣé kìí ṣe mi lè sọ pé inú textbook náà ti ń kọ́ wa, ṣùgbọ́n mo ń fún yín ní practical direct, mo ń fún yín, mo dẹ̀ fún yín ní theory tó wà lẹ́yìn ẹ̀. So mo ń ṣàlàyé bó ṣe ń, mo ń lò lójú yín, mo dẹ̀ tún ń ṣàlàyé fún yín ẹ̀kọ́ ilé ìwé tó wà lẹ́yìn ẹ̀. So eléyìí wọ́n ń pè ní parameter. Ẹ wá sọ pé kí ni ìtumọ̀ ẹ̀? Ó túmọ̀ sí wípé tẹ́ bá rán ọmọ pé kó lọ ṣan ata gẹ́gẹ́ bí mo ti ṣàlàyé lẹ́ẹ̀kan, ó yá lọ kó ata yẹn jáde kúrò ní báàgì kó lọ ṣàn nù. Ṣé nígbà tí a bá ní kọ́ mọ́ lọ ṣàn nù, jẹ́ kí n òbí amúṣe lè rí yẹn òlélẹ̀ yìí báyìí. Ẹni wash the pepper and tomatoes. Ẹ wá lè add the additional instruction fọ́mọ yẹn ni mo fi sínú pélé méjì yẹn. Kẹ́ ẹ wá sọ fọ́mọ yẹn wípé use water from the well. Ẹ tún fi additional instruction sí. So tẹ́ bá ti send eléyìí wọlé sínú eléyìí tán ń pè ní method báyìí, ọmọ yẹn á mọ̀ pé má máa fi omi táàpù, má máa fi fọ ata fún mi, omi kànga mà ní kó lò. So ọmọ yẹn bá ti rí tí ọmọ tẹ ránṣẹ́ tó bá ti rí pé wash pepper and tomato, tẹ́lẹ̀ rí pé kẹ́ ẹ lo omi kànga lálò. So eléyìí la fi ń pass information sínú method. Tẹ́ bá fẹ́ rán ọmọ níṣẹ́ pélébé, tẹ́lẹ̀ tún fẹ́ fi ní ọ̀rọ̀, ẹ fẹ́ fọ̀rọ̀ kún iṣẹ́ òun kó lè yé bó ṣe máa ṣe eléyìí lẹ́lò. So a pass copy r sínú method yìí, a send information wọlé sínú bí ẹni pé ṣe bí wọ́n kàn kọ́ ní pẹlẹbẹ ni, kì í ṣe bí kọ̀ǹpútà ṣe máa kà lélẹ̀. Tó bá kọ̀ǹpútà bá ti rí bí eléyìí, ó ti mọ̀ pé ẹ pass something called a parameter. This parameter wọ́n ń pè ní id, ẹ send ẹ wọlé sínú method yìí. So tó bá ti wọlé sínú method yìí, a wà lórí document, so gbogbo ẹ̀ àpapọ̀ ni. So ẹ wá ní pé tó bá ti wá lọ, ẹni kó lọ sínú document yẹn kó wá element tá ń pè ní copy r, element tó ní id copy r. Tó bá ti wá rí element yẹn kó wá wọnú element yẹn lọ, torí dot mi pé wọnú ẹ lọ. Tó bá ti wọnú element yẹn lọ kó wá gbé ọ̀rọ̀ yìí copyright òun lélẹ̀, kẹ́ ẹ máa lè rí lójú screen. Ó gbé ọ̀rọ̀ yìí copyright, ẹ rí pé ó fi space sí, torí pé mo fi space sí, tí ń yọ space tèmi kúrò kẹ́ ẹ lè rí. Tí máa yọ space kúrò níbí tí mo save ẹ̀, ṣe rí, tí mo yọ space kúrò tí mo save ẹ̀, tí máa refresh ẹ rí pé copyright ó máa lẹ̀ mọ́ number 2. Ṣe rí pé ó lẹ̀ mọ́. So space tí mo fi sí ń bíbà ló jẹ́ kó ń lálàfo. So a fi space sí, plus sign ní wípé ó sì ní kàmú mi fẹ́ kọ́. So dt plus get full year. So dt means pé date information nípa ọjọ́ ìní, wọnú information nípa ọjọ́ ìní lọ wá ọdún tá a wà wá. Wọ́n ṣe ń kọ́ lélẹ̀ get the year using local time. So open bracket, close bracket. Torí bá ṣe eléyìí náà máa ń pè ní function call. Ẹ jẹ́ kí n fi hàn yín ara lé. So fídíò ti máa gùn jù báyìí. Function call. Function call. Function call. Ẹ wá sọ pé kí ni ìtumọ̀ ẹ̀? Tẹ́ bá kọ function bí eléyìí, tẹ́ kọ bí eléyìí, ó dáa, ṣùgbọ́n so tẹ́ bá kọ function bí eléyìí, tẹ́ fi eléyìí sí, ó mì wípé ẹ kàn sọ̀rọ̀ nípa bí iṣẹ́ yẹn bó ṣe yẹ kẹ́ ṣe. Okay, ọmọ mo fẹ́ kó lọ bá mi yọ ibi tó green nípa remove green part from pepper. Ẹ fẹ́ ṣàlàyé bí ọmọ yẹn ṣe máa ṣiṣẹ́ yẹn. So tó bá ti dé kitchen kó mọ̀bẹ̀, kó kata jáde, kó kata yẹn sómi, wash pepper and tomato nìyẹn. Remove green part. Ọmọ yẹn ti mọ̀bẹ̀ dání bẹ́ẹ̀ yẹn, a máa fi yọ ibi tó green lára àwọn ata wọn yẹn, a máa yọ kúrò. Ṣùgbọ́n báyẹn sì ń ṣàlàyé fún mú ọ̀bẹ, mú ata. Ìtumọ̀ eléyìí nìyẹn. Ṣùgbọ́n tẹ́ bá ti lè fi eléyìí sí, eléyìí méjì sí, ó wọnú jù yẹn lọ. Ṣùgbọ́n mo kàn ti fi ṣàlàyé ọ̀rọ̀ ni bí mo ṣe lò yìí, bí mo ṣe lò mí báyìí tí mo fi eléyìí síwájú ẹ̀ sẹ́yìn báyìí, ó túmọ̀ sí wípé kì í ṣe pé mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa iṣẹ́ yẹn lásán.
mo ń sọ̀rọ̀ nípa ẹ̀ mo dẹ̀ tún rán ọmọ náà níṣẹ́ pé ọ̀yá o bí mo ṣe sọ ẹ̀ náà kò dẹ̀ ṣe fún mi lẹ́sẹ̀kẹsẹ̀ so bí mo ṣe ṣe nígbà yẹn mo sọ fún pé kó mẹ́tọ̀dì kì í ṣe pé mo kàn ń sọ̀rọ̀ nípa ẹ̀fẹ́nú pé lásán mo pa láṣẹ fún ẹni kó lọ ṣe lẹ́sẹ̀kẹsẹ̀ kó wọnú iṣu yìí lọ kì í ṣe iṣu really object náà máa ń pè but mí pé iṣu ṣe é fọwọ́ kàn eléyìí ò ṣe é fọwọ́ kàn so kó wọnú variable yìí lọ variable kó wọnú variable yìí lọ ẹni pé object àti variable ṣe nǹkan kan náà ni nǹkan kan náà ni ó wọnú jù bẹ́ẹ̀ lọ ṣùgbọ́n ká sọ pé nǹkan kan náà ni kó wọnú variable yìí lọ variable means pé tó lè yí padà so báwo náà ṣe ń spell yẹn mò ń bọ̀ variable n tó jẹ́ pé ó lè yí padà but nínú javascript wọn ń tẹ̀ tán var náà máa pe ọ̀rọ̀ mẹ́ta tó kọ́kọ́ bẹ̀rẹ̀ var kó wọnú variable yìí lọ tá ń pè ní dt kó wá lọ sínú method tó wà nínú ẹ̀ tá ń pè ní get full year ó pa láṣẹ fún kó mú ọdún tó wà ní ọjọ́ náà kó mú wá ọdún tó wà ní ọjọ́ náà kó mú wá yẹn òun ní 2023 ẹ̀rí pé ibi báyìí ló ti mú ó dẹ̀ gbé wá síbí fún wa nínú website wa so kó gbé ọdún wá then plus mo tẹ plus sí mo wá tún tẹ open quote níbí kó gbé lẹ́tà c kó gbé sí tẹ́ bá rí i pé ó gbé lẹ́tà c sí open quote ó gbé c sí so bí yẹn ṣe ṣiṣẹ́ nìyẹn so tí máa save gbogbo ẹ̀ papọ̀ báyìí tí máa refresh ṣe rí i pé ó gbé copyright 2023 wá so tí yẹn bá ń kọ code èèyàn gbọ́dọ̀ máa kọ script ẹ bá wá sínú career báyìí kò yẹ kéèyàn ká kọ bí eléyìí ẹ wá sọ pé tá a bá kọ bí eléyìí ṣé kò ní ṣiṣẹ́ ni a ṣiṣẹ́ ó kàn jẹ́ pé àwa tá a máa ń kọ code a ní àṣà tiwa àṣà àti ìṣe àìṣe báyìí ṣùgbọ́n tá a bá ṣe báyìí a ṣiṣẹ́ so ẹ wá sọ pé kí ni mo máa ṣe báyìí mo máa delete eléyìí kúrò níbí tí má ti yọ kúrò níbí báyìí kò tún gbé copyright yẹn mọ́ gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé mo wá fi ẹ wá sọ pé kí n fi hàn wá so máa fi hàn wá tá a bá lọ sórí career page báyìí tí má rí mo máa ní láti refresh torí pé mo ti yí nǹkan padà tí má lọ sórí career page báyìí ẹ rí i pé kò ní gbé copyright wá mọ́ kò gbé wá mọ́ torí pé mo ti yọ code tó ń ṣiṣẹ́ yẹn kúrò ńbẹ̀ so tí má fẹ́ dá code yẹn padà sí màá wá sí orí index.html màá copy one line nǹkan tí mò ń fi ìlà mẹ́rin ṣe tẹ́lẹ̀ ìlà kan ni mo máa fi ṣe ń sìn reason tá a fi láṣà àti ṣe náà lẹ́rí yẹn so màá highlight ẹ̀ torí wípé ìkan rọrùn ju kan lọ ní so màá copy ẹ̀ màá right click lórí eléyìí gẹ́gẹ́ bí mo ti sọ àwọn mọ́tò mẹkáníìkì àwọn ló máa ń burú jù so ìṣe gbogbo mẹkáníìkì o ṣùgbọ́n so kọ̀ǹpútà mi níbi tó gbádùn mọ́ so bó ṣe wà náà mo ti ń lo nǹkan mi so mo paste ẹ̀ síbẹ̀ so báyìí sì ti máa save eléyìí tí máa lọ sórí career page ẹ rí i pé a tún bẹ̀rẹ̀ sí ni máa ṣiṣẹ́ ẹ rí i pé ó ti gbé copyright wá ẹ wá sọ pé báwo ló ṣe gbé copyright wá because mo ní element tó ń jẹ́ copy r mi báyìí mo dẹ̀ ní tó bá ti load page yẹn tán kó ní sùúrù díẹ̀ tó bá ti ní sùúrù díẹ̀ kó padà wá sínú bí kó wá page yẹn fún copy r kó wọ́n ṣe wá gbé ọ̀rọ̀ tí mo kọ síbẹ̀ kó gbé sínú ẹ̀ so ká lọ sí orí about us tí máa yọ script yìí máa yọ kúrò torí pé mi ò fẹ́ kó wà níbí ní ojú àwa tá a máa ń kọ code bí eléyìí bẹ́ni wípé kò ṣe pàjẹ́ àjàbáǹkù ṣẹ́lẹ̀ yẹn ṣe téèyàn bá ṣe bẹ́ẹ̀ yẹn ó kàn jẹ́ pé ó tún ní ọ̀nà tó tún dára jù yẹn lọ tá a tún lè fi ṣiṣẹ́ yẹn so tá a bá wá sí bíbáyìí tá a bá wá sókè tí máa click about us níbí tí mo wá sísàlẹ̀ ẹ rí i pé kò gbé copyright jáde mọ́ torí pé mo ti delete code tó ń ṣiṣẹ́ yẹn kúrò so tó wá kàn ní pé mo máa nílò ẹ wá sọ pé kílé tí ò gbé kíní yẹn jáde nígbà tá a ti fi style sókè níbí báyìí ẹ mọ̀ pé page ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n page mẹ́ta ni wọ́n even though tá a bá ń wò ó tí máa ń click ẹ̀ ọmọ dàbẹ̀ ni wípé gbogbo ẹ̀ ọ̀kan ni pé ibi báyìí nìkan ló ń yí padà ṣùgbọ́n rárá o ọ̀tọ̀ọ̀tọ̀ ni mẹ́tẹ̀ẹ̀ta Bisola Alaso yìí ọ̀tọ̀ ni career page ẹ rí pé career page ó gbé career jáde níbí page mi lélẹ̀ pátápátá eléyìí website mi lélẹ̀ pátápátá eléyìí náà website mi lélẹ̀ pátápátá eléyìí náà website mi lélẹ̀ pátápátá ṣùgbọ́n tá a bá ń wò ó alára pé ọ̀kan ní gbogbo wọn torí pé wọ́n ju ọra wọn ṣùgbọ́n ọ̀tọ̀ọ̀tọ̀ ni so a wà síbí bọ́ a máa ní ìdàtí wá paste kíní style yẹn síbí ẹ wá sọ pé tó bá yẹ pé ọ̀tọ̀ọ̀tọ̀ ni kí ló dé tí kóòdì line 19 wá ń ṣiṣẹ́ fún gbogbo wọn torí pé nínú script yẹn
a sọ wípé kó wá element tá ń pè ní copy r gbogbo àwọn website mẹ́tẹ̀ẹ̀ta àwọn page náà máa ń pè page mẹ́tẹ̀ẹ̀ta gbogbo wọn ló ní copy r yẹn so o máa rí gbogbo wọn la ṣiṣẹ́ fún so ẹ wá wò ó báyìí o fẹ́ kẹ́ rí nǹkan tó fẹ́ kẹ́ notice kí nìkan rí pé ó ti show ní about us nǹkan tí mo fẹ́ kẹ́ notice ni wípé code tá a kọ lẹ́ẹ̀mẹ́ta tẹ́lẹ̀ àkọ síbí nísàlẹ̀ ń bí àtúnwá sísàlẹ̀ ń bí àkọ síbí àtúnwá sísàlẹ̀ nínú index àkọ síbí tá a kọ lọ́nà mẹ́ta tẹ́lẹ̀ tó dẹ̀ jẹ́ wípé ó tó line number 2 3 4 3 4 5 yìí màá ṣọ̀túnmọ̀ ẹ̀ fún yín 5 yóò ṣiṣẹ́ kankan fún wa but màá ṣọ̀túnmọ̀ ẹ̀ fún yín so tá a kọ ní line 3 4 code tá a kọ ní pẹ̀lú 6 lines of code ẹ̀ máa kọ tó ń jẹ́ 6 lines of code màá ṣàlàyé ẹ̀ fún yín so eléyìí báyìí line of code kan lélẹ̀ line 3 lélẹ̀ that's 1 line of code line number 4 that's 2 lines of code code tá a kọ ní 6 lines of code ẹ̀ wá ní kí ni mo mean by 6 line àkọ síbí 1 2 àtúnkọ síbí 1 2 àtúnkọ síbí 1 2 tá a kọ ní line code mẹ́fà àṣẹ mẹ́fà la pa kó tó di pé ó ń ṣiṣẹ́ tẹ́lẹ̀ ṣùgbọ́n báyìí ó ti dínkù eléyìí tá a fi pa àṣẹ mẹ́fà fún apá ní àpapọ̀ apá àṣẹ mẹ́ta fún àwa fi eléyìí tó kù àgbé wá sínú main.js so ẹ wá sọ ìdí nìyẹn tó jẹ́ pé a kì í fẹ́ fi kọ script sínú html torí pé tá bá ti gbé gbogbo ẹ̀ sí ojú kan níbí báyìí even though ẹ̀ẹ̀kan la kọ kóòdù yìí o a lè lò lọ́nà igba ẹ̀ẹ̀kan péré la máa kọ́ ẹ̀ẹ̀kan péré la máa ṣàlàyé máa ṣe ń ṣiṣẹ́ yẹn ṣùgbọ́n a lè rán ènìyàn 100 níṣẹ́ kan náà wọ́n dẹ̀ máa lo àlàyé ẹ̀ẹ̀kan ṣoṣo wa yẹn tán máa lò ṣùgbọ́n tó bá ní pé ká máa kọ́ káàkiri ká máa kọ script bí mo ṣe ṣe lákọ̀ọ́kọ́ then a máa ní ìdá tí kọ a ṣàlàyé bọ́n ṣe ń ṣiṣẹ́ a wá photocopy ẹ̀ lọ́nà 100 iye tó 100 bá jẹ́ a photocopy ẹ̀ lọ́nà 100 a pín fún gbogbo wọn kan lọ ṣe ṣùgbọ́n ní eléyìí a kọ àlàyé lẹ́ẹ̀kan ṣoṣo a wá sọ fún àwọn 100 pé kán lọ wo bí tá a ṣàlàyé sí pé kán wá lọ ṣiṣẹ́ hàn so ní ọ̀nà yìí tó fi dáa ju kejì yẹn lọ ẹ wá sọ pé iṣẹ́ wo ni line number 5 yìí ló ń ṣe ó ní console ó ní kíní kan tá máa ń pè ní console nínú code àwa sọ pé code wo nínú javascript code kò sí nínú css o inú javascript nìkan ló wà console ni màá fi hàn yín kì í ṣe pé console ṣe code lásán mọ́ eléyìí ṣe fojú rí kì í ṣe pé inú ẹ̀kan kọ̀ǹpútà ló wà tá bá wá sínú develop so ti máa click lórí tọpọ mẹ́ta yẹn nínú Google Chrome tí mo click lórí settings more tools tí máa wá sórí developer tools níbí agbé kinní kan jáde tìyín lè má jáde bí eléyìí tìyín lè jáde bí eléyìí ó lè jáde sẹ́gbẹ̀ẹ́ mi báyìí àdè lè sọ àdẹ̀rẹ̀ ẹni títí ẹ̀ máa jáde sísàlẹ̀ ó lè jáde sísàlẹ̀ so ara tó bá wò kinní ló ń dá so ibi tẹ́ bá fẹ́ kó wà náà lè máa pè gbé sí ibi báyìí náà ti ń gbé sí bọ́ jẹ́ ń gbé ilé kúrò níbí so ibi ó tún ní tọpọtọpọ mẹ́ta kan sí òkè níbí báyìí ní gíjẹ́ close tókè yóò close sàlẹ̀ tẹ́ bá ti click eléyìí so a lè gbé sí ọwọ́ ìsàlẹ̀ ẹ wá sọ pé iṣẹ́ wo lélẹ́yìn ń ṣe tá a bá ń kọ kóòdù lọ́wọ́ kò sí ẹni tó mọ̀ tán Ọlọ́run nìkan ló mọ̀ gbogbo ẹ̀ tán àwa náà máa ń nídìí ìrànlọ́wọ́ ẹ wá bí a kì í gbé sí ẹgbẹ́ so Ọlọ́run nìkan ló mọ̀ gbogbo ẹ̀ tán so wẹ́bsáìtì wà lélẹ́yìn báyìí ó ń ṣiṣẹ́ ok that's good ẹ rí kóòdù tá a kọ ó ní access to internal resource web manifest from original has been blocked by course policy so ìṣòro kan lélẹ̀ tó wà nínú code tá a kọ ìṣòro kan nìyẹn ẹ wá sọ pé báwo la ṣe máa tọ́jú báwo la ṣe máa tún ìṣòro yẹn ṣe mi ò tí ì mọ̀ but ó ti disappear gan kúrò mẹ́ tẹ́ bá notice pé ó kọ document loaded síbí báyìí ó sì wà nínú code wà níbí tí mo ní document loaded tẹ́ ẹ bá gbàgbọ́ pé tẹ́ bá sọ pé ilé tó wà mẹ́kọ́ ló ṣó mẹ́yẹn jẹ́ kí n fi ọ̀gẹ̀dẹ̀ síbí mi tẹ̀ sí mo mọ ọ̀gẹ̀dẹ̀ spell bá ọ̀gẹ̀dẹ̀ báyìí tí máa fi ọ̀gẹ̀dẹ̀ síbẹ̀ yẹn tẹ́ bá tún wá sínú bí tí mo save ẹ̀ mo tẹ̀ file save máa wá síbi tí bá refresh ẹ rí pé ọ̀gẹ̀dẹ̀ máa jáde ọ̀gẹ̀dẹ̀ so kò sí wípé kì í ṣòun ló ṣó òun ni so document loaded ọ̀gẹ̀dẹ̀ so tó bá wù yẹn lè fi iṣu síbẹ̀ wù yín kẹ́ fi iṣu ata síbẹ̀ iṣu ata máa ń dùn àbíkọ́ alright tẹ́ bá ti fi document loaded síbí ìtumọ̀ ẹ̀ ní wípé so bí kọ̀ǹpútà ṣe ń ka kóòdù yẹn lọ tó bá ti dé bí báyìí nǹkan tó bá ti rí console.log bí mo ṣe kọ́ ẹ ló ṣe gbọ́dọ̀ wá o ṣèbí kẹ́ ẹ fi console kọ capital letter kẹ́ ẹ fi ẹ̀lì kọ small letter bó ṣe kọ́ ẹ console is an object ni ó mì pé nǹkan tá a lè dì mú nínú kọ̀ǹpútà ṣùgbọ́n
ẹ lè rí ìdìmú torí inú kọ̀ǹpútà ló wà. So console then dot wọnú ẹ̀ lọ nínú ẹ̀ iṣẹ́ pélébé kan wà tá a lè rán tá a ń pè ní log tá a bá ti pe iṣẹ́ yẹn log àtẹ open bracket àwa ní pé kí ni ẹ wá pé kẹ́ ṣàlàyé nǹkan tẹ́ fẹ́ log tá a bá ní pé kéèyàn log kíní kan ó mì pé kó kọ sílẹ̀ síbì kan kọ sílẹ̀ log means kọ sílẹ̀ so tí kọ̀ǹpútà bá ti ka code débì báyìí a kọ sílẹ̀ pé document loaded ọ̀gẹ̀dẹ̀ ẹ wá sọ pé ibo ló ti máa kọ sí ẹ mọ̀ pé website wa lélẹ̀ console.log kò lè yọ nínú bí kò lè yọ nínú website wa a yọ nínú interface test yẹ so eléyìí náà ń pè ní wọ́n ń pè eléyìí ní developer tools irinṣẹ́ àwa tá à ń ṣe website ni inú irinṣẹ́ wa láti yọ jáde wípé a máa pa àṣẹ kan pé kó yọ níbí ọ̀nlélẹ̀ document loaded ọ̀gẹ̀dẹ̀ so ẹ wá pé ó túmọ̀ sí wípé document pé ó ti load tán so gẹ́gẹ́ bá ti ń bọ̀rọ̀ lọ ẹ bá rí níbí báyìí ẹ rí pé window.unload so ẹ wá sọ pé kí ló ti mọ̀ sọ pé equals to function kí ló ń jẹ́ function náà wọ́n ń pè ní so àwọn kinní wọ̀nyí tán lẹ́ log wọ̀nyí tán yẹ get element by id function ni wọ́n náà function ni wọ́n so function but function eléyìí kò gba additional information kò béèrè fún ẹ lè sọ pé àfikún iṣẹ́ ẹ lè sọ̀rọ̀ àfikún iṣẹ́ nínú function yìí so open bracket close bracket wọ́n ṣe máa ń define function lélẹ̀ ní javascript mi ò tí ì ṣàlàyé débẹ̀ yẹn ṣùgbọ́n wọ́n ṣe máa ń define lélẹ̀ function a ní bracket bẹ́ẹ̀lẹ̀ bí office pin ni so wọ́n kọ function open bracket close bracket office pin then close office pin then iṣẹ́ pélébé tẹ́ bá fẹ́ rán function yẹn ẹ kọ sáàrin line 2 to line 5 so window.unload function ni ṣùgbọ́n function yẹn wọn ò define ẹ̀ síbẹ̀ àwa la ṣe máa define ẹ̀ fúnra wa fún gbogbo document tá a bá ṣí so equals to gbogbo code tó wà níbí báyìí tá a bá ti fi nǹkan sínú eléyìí báyìí tá a close ẹ̀ ní line 6 bẹ́ẹ̀lẹ̀ gbogbo ẹ̀ ó dàbẹ̀ nípa kó sínú nylon bag ní gbogbo nǹkan tá a kó sínú nylon bag kó kì í sínú unload ìtumọ̀ equals to nìyẹn wọ́n pè ní variable assignment so unload yẹn variable ní sìn but function ni o ṣùgbọ́n variable ni ṣùgbọ́n function ni ẹ wá sọ pé ṣé is a function a variable yeah. No a function is an object sometimes but a function is an object but a function can be stored inside a variable in the language of JavaScript ó túmọ̀ sí pé function yẹn a lè mú pamọ́ sínú àpótí unload yìí dàbí àpótí ni so gbogbo code ta kọ láti line 2 to line 5 àkó gbogbo ẹ̀ sínú nylon bag pẹ̀lú office pin méjì yẹn yellow yẹn kì í ṣe eléyìí o kì í ṣe eléyìí àti eléyìí àkó gbogbo ẹ̀ sínú nylon bag àwa kì í sínú àpótí tó ń pè ní unload àpótí ike wà nínú àpótí mìíràn tó ń pè ní window now so equals to it means pé gbogbo code ta kọ ní line 2 to line 6 a fẹ́ kó da gbogbo ẹ̀ sínú unload náà ń pè ní variable assignment a assign gbogbo iṣẹ́ tá a kọ sínú bíbá kó gbé sínú unload ó túmọ̀ sí wípé ìgbà tí péjì wa bá tó load tán ni kó tó ṣiṣẹ́ ń wò ìtumọ̀ ẹnìyẹn so kí n wá síbí máa tẹ̀ jáde variable assignment ẹ wá sọ pé ìtumọ̀ ẹni wípé ṣe rí pé kíní ìwọ̀n ní variable mi pé n tó lè yí padà so equals to wá bá ti lè fi equals to síwájú ẹ̀ ó mì pé n tó lè yí padà ni a dẹ̀ fẹ́ yí padà gan-an wọ́n ní nǹkan tó lè yí padà ní a fẹ́ yí padà ní so a yí padà sí nǹkan tá a fẹ́ nǹkan tá a dẹ̀ fẹ́ ní line 3 to line 5 now kí n tẹ̀síwájú ká wá sí bí ẹ mọ̀ pé tí n bá ti ń ṣe program mi ìsáyẹ̀ máa fi ọ̀rọ̀ lọ́hùn sínú ẹ̀ ẹ wá sọ pé kí ló dé ẹni tó bá ní èdè Oǹdó ẹni tó bá ti mú tolúwa ṣe àríbá ti ṣe àrọ̀nà gbígbà sórí mẹ́rin ká wá sínú bí wọ́n wá ní pé ò ṣètò Ọlọ́run pé ò ṣe ti Jésù kí ẹ máa gbàdúrà lórí ìkú yẹn o even gan bó bá dẹ̀ ti ń gbàdúrà ọ̀tọ̀ Ọlọ́run náà ló tún ṣe so ọ̀rọ̀ tí mo fẹ́ bá wa sọ wà nínú ìwé Corinthians apá kejì ẹsẹ̀ orí kìíní so 2 Corinthians wọ́n kọ síbẹ̀ wípé for the more we suffer for Christ the more God will shower us with his comfort through Christ. Ó túmọ̀ sí wípé ní Yorùbá bàbá ṣe jìyà fún pẹ̀lú nínú Kristi tó
bẹ́ẹ̀ náà ni Ọlọ́run ó ṣe tù wá nínú nípasẹ̀ Kristi. Ìtumọ̀ comfort yóò gbìyànjú fún yóò tù wá nínú náà ni mo lè túmọ̀ ẹ̀ sí. So n tí mo fẹ́ ṣàlàyé ń bẹ̀ ni wípé so tẹ́ bá ń ṣèfẹ́ Ọlọ́run, for example báyìí gbogbo àwọn ìmọ̀ tí mò ń fún àwọn ará ilé báyìí, ṣé ìmọ̀ yẹn kò ṣeé ṣiṣẹ́ aburú ni? Ṣé èèyàn ò lè gbé wẹ́bsáìtì kalẹ̀ kó sọ pé òun há owó pé káwọn èèyàn máa mú information wọn wá, pé òun dẹ̀ máa fún wọn lówó, máa bèrè báǹkì kan tí wọ́n kó dẹ̀ máa wọnú bẹ́ẹ̀ lọ, kó lọ máa jáwó gbà, kó máa ṣe gbogbo nǹkan tí ó yẹ kó ṣe? Ṣé èèyàn lè fi ìmọ̀ wọn, ṣé kò lè fi ṣe ni? Kó dẹ̀ máa fi yan àwọn ènìyàn jẹ. Ó ṣeé ṣe, ṣùgbọ́n torí pé àwa jẹ́ ọmọ Jésù, mo dẹ̀ gbàgbọ́ pé ọmọ Jésù ni gbogbo ọmọ Ọlọ́run ni gbogbo àwa, mo gbàgbọ́ pé àwa ará ilé ní ṣerú ẹ̀, orí ọmọ Jésù ni wá, torí Jésù kò fẹ́ràn káwọn ènìyàn kan máa wúrú wà wọn, kò fẹ́. So tí mo fẹ́ ṣàlàyé pé ẹ mọ̀ pé tòótọ́ ń gbà mí, òtítọ́ lérè, ó ní èrè. Ó kàn jẹ́ pé ẹ mọ̀ pé ọgbọ́n kéèyàn máa lu jìbìtì ó ṣeé ṣe kó mọ̀rọ̀ kíákíá wá, ṣùgbọ́n ẹ̀yìn rẹ̀ kì í dára. So ká gbogbo wa ìyànjú tí mo fẹ́ gbà ni pé ẹni tó bá ń jìyà torí pé ó ń ṣe ìfẹ́ Ọlọ́run, kó má torí báyìí kó sọ pé òun ò ṣe ìfẹ́ Ọlọ́run mọ́, pé òun fẹ́ lọ kí iṣẹ́ àti lówó. So kó má ṣe kí iṣẹ́ àti lówó, kó dúró sínú Kristi, kó máa tẹ̀lé Kristi lẹ́yìn, kó máa ṣe ìfẹ́ Ọlọ́run, torí wípé ẹni tó bá ti gbé ọkàn rẹ̀ lé Olúwa, tó gbé ọkàn rẹ̀ lọ́lọ́run, kò dẹ̀ ní jogún òfo. So tẹ́ bá ń jìyà nínú Kristi, tẹ́ ń ṣe ìfẹ́ Ọlọ́run tó dẹ̀ mú ìyà wá, ẹ má sọ ìrètí nù, kẹ́ dúró ṣinṣin nínú ìgbàgbọ́ yín, kẹ́ dẹ̀ máa tọ Jésù lẹ́yìn, Jésù á dẹ̀ máa tù yín nínú gbogbo ìyà. Ọlọ́run á máa tù yín nínú gbogbo ìyà tẹ́ bá ń jẹ nínú Jésù Kristi, torí ó ṣe pàtàkì. Ká má jẹ́ kí àfẹ́ ayé kó tì wá lọ sí ibi tí ò yẹ ká lọ. So ọ̀rọ̀ tí mo fẹ́ bá wa sọ nínú ìwàásù Ọlọ́run ti fídíò yìí nìyẹn, kò jù bẹ́ẹ̀ lọ. Tẹ́ bá gbádùn channel wa, ẹ jọ̀ọ́ comment, tẹ́ bá ní any question or tẹ́ fẹ́ béèrè, comment and kẹ́ like, kẹ́ lè bá wa lè share fún àwọn ọ̀rẹ́ yín, ẹ jẹ́ káwọn ọ̀rẹ́ yín mọ̀ sí Yoruba Man Code, and ẹ jọ̀ọ́ kẹ́ subscribe. Bẹ́ẹ̀ bá dẹ̀ ṣe subscribe, kẹ́ máa fi click notification bell, so bí àwọn fídíò wa bá ṣe ń jáde síta, kẹ́ lè máa rí wò, kẹ́ lè máa receive alert bí a ti fi fídíò síta tẹ́ tún lè lọ wò. Thank you so much. Thank you and God bless you. So mo ti wá sínú git bash níbí, ẹ wá sọ pé kí ló tún ń jẹ́ git bash? Ẹ̀yin tẹ́ bá ti ń bá program wa bọ̀ tẹ́lẹ̀, ẹ mọ̀ pé kí ni kan wà tán pè ní git bash. Bash. Ó yẹ ká ti install ẹ̀ sórí kọ̀ǹpútà yín tẹ́ bá ti ń bẹ́ ètò wa bọ̀ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. So git bash. So eléyìí a máa fi ń pàṣẹ fún kọ̀ǹpútà ni. Òun ò fáìn lójú ní tiẹ̀, ṣùgbọ́n ó yára, torí pé kọ̀ǹpútà àti kí kọ̀ǹpútà máa gbé àwòrán jáde fún wa, iṣẹ́ ńlá ni fún. Ṣùgbọ́n tó wáyé pé ẹ fẹ́ rí àwòrán tẹ́ kẹfẹ́ máa bá sọ̀rọ̀, one on one, ẹ fẹ́ máa bá sọ̀rọ̀ ojúkojú, eléyìí lẹ máa lò. So eléyìí yá. Tá a fẹ́ ṣe, ẹ wá sọ pé tá a fẹ́ ṣe ni pé mo ti CD lọ sínú folder Bisola Alaso. Ẹni tí a bá ti mẹ́tò wá bọ̀, tẹ́ ti ń bá git tutorial wá bọ̀, ẹ mọ̀ pé nǹkan wà tán CD lọ. So kí ni tó máa CD? Change directory. So eléyìí tẹ́ bá fẹ́ pàṣẹ fún kọ̀ǹpútà, ẹ kàn lè pàṣẹ fún bẹ́ẹ̀ yẹn, ẹ máa lọ sínú àpótí kan, ibi àánú àpótí tẹ́ bá wà yẹn lẹ ti máa pàṣẹ fún. Àpótí tèmi wà nú ẹ̀ wà lórí desktop mi nínú Bisola Alaso. So orí branch tí mo wà lórí git January 2023 Bisola Alaso. So ẹ wá sọ pé báwo ni mo ṣe débí? Ẹ mọ̀ pé ẹ bá wá sínú bíbá yìí, tẹ́ bá right click lórí Bisola Alaso, ọjọ́ pé ẹ lè right click lé lórí. Kákàṣà right click lórí index.html kí fi yẹn ṣàkàwé ọ̀rọ̀ fún yín. Copy part. Okay? Tẹ́ bá wá sínú B, mo fẹ́ fi hàn yín ní ohun tẹ́ bá ti gbàgbé. Bash, tẹ́ bá ti dé bí, ẹ tẹ CD, then open quote.
so fẹ́ mo right click bí màá paste nǹkan tí mo paste yẹn ó yẹ kó yọ ṣùgbọ́n mi ò dẹ̀ rí àwàdà ló ń ṣe báyìí copy part ó yẹ kó yọ but ẹ wá sọ pé tó bá yẹ kó yọ kílé tí mi ò wá rí kọ̀ǹpútà ń gbà mí máa ń ṣe àwàdà báwọn ẹ̀rí pé ó dẹ̀ yọ báyìí kankan náà mo dẹ̀ ṣe lẹ́ẹ̀mejì so máa delete eléyìí so ẹ wá sọ pé kílé tí mo ń delete ẹ̀ yẹn ìyẹn full part lọ sí main.js nìyẹn fáìlì tá ń pè ní main.js ibi tá a gbé sí ibi tó wà nínú kọ̀ǹpútà gangan ló gbé wa lọ sí ṣùgbọ́n kì í ṣe bẹ̀yẹn la fẹ́ lọ inú fóldà Bisola Alaso gangan la fẹ́ lọ so máa tẹ close quote cd means change directory máa tẹ enter alright jẹ́ pé mo ti ṣe mistake kan bẹ́ẹ̀ so tẹ́ bá ṣe irú mistake yìí nǹkan tẹ́ máa tẹ̀ ẹ́ tẹ control dání lórí keyboard yín ctrl control ẹ wá tẹ letter c pẹ̀lú ẹ̀ so jẹ́ kí n tún ó jẹ́ pé kò fẹ́ kí n fi slash sí jẹ́ pé ìṣòro tó ń dojúkọ nìyẹn so cd then máa tẹ enter ó ti ṣiṣẹ́ ń sìn so ńgbà tá a ti ṣe yẹn so a ti wà nínú folder wọ́n wá sọ pé kí ló ń jẹ́ folder Bisola Alaso ẹ fi hàn wá máa right click níbí tí máa ní reveal in file explorer tí máa click ẹ̀ so tẹ́ bá wá sínú desktop folder wa ẹ rí àwọn nǹkan tó wà lórí desktop tèmi so fún ibi tí mo kó gbogbo website wa sílẹ̀ lé Bisola Alaso inú folder ẹ̀ òun lè so ẹ rí pé mo create gs file òun ló wà níbí gs file òun nìyẹn bẹ́ẹ̀ main.js tí mo ṣí lẹ́ẹ̀kan lélẹ̀ bó ṣe máa ń show lélẹ̀ logo ẹ̀ nìyẹn ẹ rí pé ó pe type oní javascript file size ẹ̀ 1 kilobyte so a wà sí orí bí nínú bash so a tẹ git status ẹ wá sọ pé báwo ni mo ṣe mọ nǹkan tí mo ń tẹ ìtẹ tí ń bá wa bọ̀ ẹ mọ̀ mo ti ṣe eléyìí lójú wa ní àìmọye ìgbà so gbogbo ó ní fáìlì aboutus.html ló láti yí padà ó ní career.html láti yí padà index.html láti yí padà tẹ́ bá notice pé ó ní January 2023 branch pé orí ẹ̀ láti ń ṣiṣẹ́ ṣe mọ̀ pé kì í ṣe oṣù January la ìwà mọ́ báyìí àti wà ní oṣù April ó yẹ kí n create branch fún April so kí n lè mọ̀ iṣẹ́ tí mo ṣe ní January iṣẹ́ tí mo ṣe ní April lọ́tọ̀ ṣùgbọ́n yá kí n dẹ̀ ṣe ó kàn jẹ́ pé nǹkan tó wà ń bẹ̀ ni wípé iṣẹ́ ẹ̀ àti already ṣe sí orí January báwo la ṣe fẹ́ kó lọ sí orí April báyìí ọ̀nà wo ni ká gbé gbà ó ní command kan tá a lè tẹ̀ tí wọ́n ń pè ní git stash ẹ wá ní kí ni mo git stash ó mì pé gbogbo iṣẹ́ tá a ti ń ṣe látàárọ̀ a fẹ́ kó ṣe àpótí pélébé kan kó lọ kó sínú ẹ̀ kó má ń kó dànù kó lọ kó sínú ẹ̀ á dàbẹ̀ ni pé àti ṣe kankan látàárọ̀ ni má ti tẹ git command ẹ̀hún lélẹ̀ tí o ti má tẹ git status again báyìí gbogbo iṣẹ́ tá a ṣe látàárọ̀ kò tún rántí mọ́ ó ti gbàgbé ẹ wá ní pé ṣó gbàgbé ni kò gbàgbé ẹ rí i pé ìgbà tí mo tẹ git stash ó ní saved working directory so tí máa lọ sórí Bisola Alaso gbogbo code tí mo ti kọ látàárọ̀ ó ṣeéṣe kó máa ṣó mọ́ ní ká bá wá síbí ṣé ẹ rí i pé ó ti dá padà sí script bó ṣe wà ó ti dá padà sẹ́sẹ̀ àárọ̀ ìgbà tí mo bẹ̀rẹ̀ program yìí pẹ̀lú wa so n tó kàn tá a máa ṣe báyìí ni wípé tí mo ti stash yẹn I need àti create new branch so I need àti lọ sí orí website níbí kan ṣe yẹn ló kàn. So ẹni tẹ́ bá ń bá program wa bọ̀ ẹ máa pè á ní GitHub account kan website ní GitHub tí a create repository sí repo bí n ti ní ṣàlàyé yẹn mọ́tò mo ti ṣàlàyé sẹ́yìn so eléyìí project tá à ń bá lọ Bisola Alaso lélẹ̀ so àwọn branches àwọn ẹ̀ka tá a ní sórí ẹ̀ so a ní January branch active branch January ní gbogbo ẹ̀ so àwọn iṣẹ́ tá a ṣe January ló wà níbẹ̀ yẹn so a fẹ́ create branch mi báyìí so tá a nílò láti ṣe nìyẹn new branch ká tó create new branch àkọ́kọ́ copy orúkọ January branch náà ẹ wá sọ pé kí ló dé tá a fẹ́ copy ẹ̀ torí pé mo máa like kí orúkọ branch kó máa jọra wọn so ẹ wá click new branch wọ́n ní branch ra tuntun orúkọ wọ̀ la fẹ́ pè orúkọ ìrẹ̀lẹ̀ but kì í ṣe January láì wà mọ́ so April APR for April so a lè mọ̀ pé April la ṣiṣẹ́ ẹ̀ so wọ́n ní branch source pé iṣẹ́ wo la fẹ́ dá iṣẹ́ lé lórí iṣẹ́ tá a ṣe ní January ni but kí n sọ pé lórí master
wọ́n sọ pé master ó yẹ kí n ti máa jì so master branch ní branch tó mọ òótọ́ jùlọ òun ló yẹ kó mọ̀ jùlọ ṣùgbọ́n gbogbo àkọ́ ló mọ̀ ṣùgbọ́n lélẹ̀ capital pọ̀ ló mọ̀ torí gbogbo iṣẹ́ tí gbogbo wa bá ṣe iṣẹ́ tí Ayọ̀délé bá ṣe máa dà sórí master iṣẹ́ tí Babátúndé bá ṣe á dà sórí master so master ló yẹ kó ní òtítọ́ tó jùlọ so orí master láti máa create a pre branch àfẹ́ sọ pé iṣẹ́ pre so màá ní kelele mo copy nìyẹn mo copy branch name so màá ní create branch so àti ní branch fún April báyìí April 2023 Bisola Alaso then Ayọ̀délé then màá wá sí orí kọ̀ǹpútà mi ní orí bash níbí ìtì bash ni ẹ̀ ń bọ̀ eléyìí ní bash wá sórí bash bí màá ṣe kíní kan tó ń pè ní git fetch ètò bá ti ń bá program ọ̀bọ̀ ṣe kíní lójú yín láìmọye ìgbà ó lóun detect pé lórí branch wa tó wà ní orí internet pé a ti create branch tuntun so a ní git checkout ẹ̀yin tẹ́ bá ti ń bá program wa bọ̀ checkout mi pé mo fẹ́ lọ sí orí ẹ̀ka ibi tí mo kó iṣẹ́ pamọ́ sí mo fẹ́ lọ sí orí ẹ̀ka yẹn torí iṣẹ́ tó wà lórí ẹ̀ka oníkálùkù ọ̀tọ̀ọ̀tọ̀ ní iṣẹ́ tó oníkálùkù bá ń ṣe ló wà lórí ẹ̀ka tiẹ̀ so màá ní mo fẹ́ lọ sórí branch yìí màá wá sí git checkout so màá paste yẹ pé fẹ́ lọ sórí branch tá a ṣe lórí íńtánẹ́ẹ̀tì yẹn mo fẹ́ lọ sórí ẹ̀ lórí kọ̀ǹpútà wa so ẹ wá ní pé ṣé ẹ̀ka tó wà lórí íńtánẹ́ẹ̀tì ni ẹ̀ka tó wà lórí kọ̀ǹpútà wa ni rárá o ẹ̀ka tó wà lórí kọ̀ǹpútà wa ọ̀tọ̀ ẹ̀ka tó wà lórí íńtánẹ́ẹ̀tì ọ̀tọ̀ ṣùgbọ́n ẹ̀ka méjèèjì so mọ́ra wọn ṣùgbọ́n àpótí ọ̀tọ̀ọ̀tọ̀ là ń kóṣẹ́ so ẹ̀ka tó wà lórí tèmi mo ti ṣàlàyé léyìí sẹ́yìn so ó wà náà fídíò tí mo ti ṣe sẹ́yìn so ilé tó wà lórí kọ̀ǹpútà mi àpótí yẹn ọ̀tọ̀ ni ṣùgbọ́n orúkọ kan náà ló ní pẹ̀lú ilé tó wà ní íńtánẹ́ẹ̀tì àpótí tó wà lórí íńtánẹ́ẹ̀tì náà ọ̀tọ̀ ṣùgbọ́n orúkọ mi ní méjèèjì ní so iṣẹ́ tí bá ṣe lórí kọ̀ǹpútà mi ló máa wà nínú ẹ̀ka tèmi ó dìgbà tí má ní kí ó lọ da iṣẹ́ yẹn sórí àpótí tó wà lórí íńtánẹ́ẹ̀tì tó lórúkọ mi nínú yẹn kó tó daṣẹ́ sí so mo ti ṣàlàyé ẹ̀ sẹ́yìn pẹ̀lú àwòrán so tẹ́ bá padà lọ ẹni tẹ́ bá yẹ tí ìmọ̀ yẹn kẹ́ ẹ lọ sínú àwọn fídíò tá a ti ṣe sẹ́yìn yẹn kẹ́ ẹ lọ wò ẹ ṣe so tá a bá ti wá síbí so mo ti lọ sínú April branch ṣe rí i pé mo pa àṣẹ kan lẹ́ẹ̀kan pé kó stash ìtumọ̀ ẹ̀ ni pé iṣẹ́ tá a ṣe lọ tá a ṣe lọ kó sínú January branch a dẹ̀ fẹ́ kó sínú bí màá wá ní pé kó lọ da iṣẹ́ yẹn wá láti inú àpótí tí kò lórúkọ tá a dà sí kó ṣe wá dà sínú April màá tẹ command kan bí màá pè ní git apply so gbogbo iṣẹ́ tá a ti ṣe látàárọ̀ báyìí a ṣe wá dà sí orí April inú April la wá dà sí nínú unstaged work of April ìmọ̀ ìpè iṣẹ́ tá a ti tì lọ sórí internet so ó ń ṣiṣẹ́ lé lórí lọ́wọ́ ń sìn. jẹ́ pé ó ń gba àsìkò díẹ̀ tó ń ṣiṣẹ́ lé lórí lọ́wọ́. mo detect pé kọ̀ǹpútà command tí mo tẹ̀lé ẹ̀kọ́ yẹn git apply kò ṣe nǹkan kan ó ṣáà dúró síbẹ̀ so mo lọ ṣe fẹ̀ǹdí kòkò ẹ̀ wá sọ pé àṣé mi ò máa command yẹn ni mo ti gbàgbé nìyẹn so nígbà tí mo ṣe tí ò ṣiṣẹ́ so mo tẹ control C mo cancel ẹ̀ pé iṣẹ́ kan tí mo fẹ́ ṣe nìyẹn so mo tẹ command so so correct command tó yẹ kí n tẹ̀ ní git stash apply ẹ wá sọ pé ṣé mo ń try ẹ̀ wò ní bẹ́ẹ̀ ni mo ń try ẹ̀ wò ní mo ń bọ̀ git stash apply kò yẹ kí n tún tẹ̀ jù bẹ́ẹ̀ lọ yẹ kó ti mọ̀ má tẹ git stash apply kí n má tẹ enter ó ṣiṣẹ́ so kì í ṣe git apply nìkan git command tó yẹ kí n tẹ̀ is git stash apply ọ̀rọ̀ mẹ́ta ni kì í ṣe méjì so ìgbà tí mo ti tẹ̀ yẹn ó ti apply ẹ̀ sí jẹ́ rí pé gbogbo àwọn iṣẹ́ tá a ṣe tí má tún lọ sínú àwọn fáìlì yẹn lẹ́ẹ̀kan ẹ tún rí pé gbogbo ẹ rí ó ní ṣe ti rí ó ní resolve match editor ó ní pé updated stream so ó ní this is current change ó ní this is start change incoming change màá ní accept incoming change so ẹ wá sọ pé kí ni ìtumọ̀ kíní wọ̀nyí ó ń sọ fún wa pé a yí nǹkan padà pé kì í dẹ̀ ṣe bẹ́ẹ̀ ló ṣe rí tẹ́lẹ̀ pé ṣé tuntun ta àyípadà tuntun torí git stash apply mi pé gbogbo iṣẹ́ ta ṣe léèní kó dà lé orí April branch wa ó wá ní pé èwo la fẹ́ nu mẹ́tẹ̀ẹ̀ta ṣé
eléyìí tó ṣe incoming change eléyìí tó ṣe ń bọ̀ nítorí git start apply yẹn mi pé iṣẹ́ tèmi kò dà lé orí eléyìí branch tá a ṣe create yẹn mo fẹ́ béèrè lọ́wọ́ pé ṣé current change ni but kò lè jẹ́ current change ni pé eléyìí tó ti wà ń bẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ṣùgbọ́n eléyìí incoming change la fẹ́ eléyìí tó a ṣe ṣe ń sìn pẹ̀lú git start apply accept incoming change so ẹ̀ tún wá sí inú about us problem yẹn náà tó ṣẹlẹ̀ ń bí accept incoming change so a lọ sókè àrí gbogbo code tá a kọ àyẹ̀wò kó wà ń bẹ ó wà ń bẹ so àtúnwò bí wò àtúnlọ bí ó wà ń bẹ usually tá a bá ti ṣe git start apply bí eléyìí á dára pé ká save all torí gbogbo changes tá a tún create yẹn ká save ẹ̀ ká check gbogbo code tá a kọ ló wà ń bẹ then tá a bá lọ sórí Bisola Alaso a refresh ẹ̀ ká make sure pé website ń ṣiṣẹ́ bá a ṣe fẹ́ copyright ń jáde okay career page copyright ń jáde ẹ rí i pé mo ń test ẹ̀ wò báyìí so nǹkan tí mo ń ṣe lọ́wọ́ yìí náà ń pè ní software testing odidi iṣẹ́ ni àwọn tó máa ń ṣe software testing àwọn ẹ̀kọ́ kóòdù tí wọ́n kọ́ kóòdù kankan wọ́n náà pè ní software testing or quality assurance QA quality assurance pé iṣẹ́ code tí èmi kọ pé ó ń ṣiṣẹ́ bí ọ̀gá ilé iṣẹ́ ṣe béèrè pé bó ṣe fẹ́ bí website bóyá ọ̀gá ilé iṣẹ́ ṣe fẹ́ kí website rí náà ló ṣe rí odidi iṣẹ́ kan lélẹ̀ wọ́n pè ní software testing wọ́n dẹ̀ ń gbowó gan bẹ́ẹ̀ wọn ò gbowó tó àwa tá à ń kọ kóòdù ṣùgbọ́n wọ́n ń gbowó gidi gan nígbà míì wọ́n máa ń gbowó tó wa ó depend pé experience ṣùgbọ́n depends experience wọn náà ń gbowó gidi gan iṣẹ́ tí wọ́n ní pé kán wá sórí website kán máa click kán máa wò bí wọ́n ṣiṣẹ́ ẹ wá ní pé anybody ló lè ṣe yẹ nígbà tí máa ń change code lójoojúmọ́ ṣé everybody ló ní time àti lọ máa yẹ website wò lójoojúmọ́ iṣẹ́ tiẹ̀ nìyẹn á lọ síbẹ̀ láàárọ̀ á lọ jẹ́ wò ṣé gbogbo ẹ̀ ṣì dáa bó ṣe yẹ kó rí ló wà so tó tọ́ga wa ní ká yí èlé sí blue iṣẹ́ tiẹ̀ ní pé tí máa ti yí sí blue tán máa sọ fún pé mo ti yí sí blue tán ó yá lọ wò ṣé blue ló yọ ọ́ lọ́dọ̀ tiẹ̀ náà so iṣẹ́ tiẹ̀ nìyẹn wọ́n pè ní software testing odindi iṣẹ́ nìyẹn odindi iṣẹ́ òòjọ́ ẹnìkan nìyẹn tó fi ń jẹun software testing so now ká tẹ̀síwájú now so tá a ti ṣe yẹn tá a ti save màá tún tẹ git status pé kó fún mi ní update okay so ó ní bó ṣe wà náà lélẹ̀ now nǹkan tá a fẹ́ ṣe ni pé a fẹ́ ṣe git add okay so màá tẹ git add àwa ní àwọn fáìlì wo la fẹ́ add sí april branch torí àti add ẹ̀ báyìí gbogbo eléyìí tá a ṣiṣẹ́ ni pé a kàn kó sínú unstaged area la kó sí ẹ wá ní kí ni túmọ̀ unstaged area fún ṣàlàyé ilé ìsẹ́yìn so tó bá fẹ́ lọ wẹ̀ lọ wọ́n fídíò wá sẹ́yìn dot tí màá tẹ dot báyìí tí màá tẹ enter so màá tẹ git status again ó ní gbogbo àwọn fáìlì wọ̀nyí ló ti gbé sínú staged bucket now tó kù ní pé kí n commit yẹ git commit màá send there with a message màá ní created JavaScript folder, removed JavaScript script tag from HTML and moved it to .js file. Okay, file to main.js file. So màá tẹ enter. So commit yẹn màá tẹ git log màá rí gbogbo àwọn commit tí àwọn iṣẹ́ tí mo ti ṣe sẹ́yìn gbogbo ẹ̀ láyé ọ̀nbẹ ṣe rí ó ní orí January branch mo wà tẹ́lẹ̀ ó ní then I create April branch látòrí master then ìgbà tá a ṣiṣẹ́ ìjìṣà lọ́jọ́ náà lọ́hùn then ó ní ìsìn báyìí ní Saturday April 15 ní aago 8 àárọ̀ ó ní I create JavaScript folder all I remove JavaScript script tag from HTML all I move ẹ lọ sínú main.js so eléyìí ó ń ṣe register mo ṣe yí kóòdù yẹn padà gbọ́ ẹ ló ń kọ́lẹ̀ so ntí git máa ń ràn wá lọ́wọ́ láti ṣe nìyẹn tó bá ti wo gbogbo eléyìí wọ̀nyí tán ṣe é rí i pé kò close eléyìí tó bá fẹ́ close eléyìí tó bá ti fún wa ní tó bá full column eléyìí tó bá fẹ́ close àtẹ lẹ́tà q pé àti ṣetán bẹ̀yẹn pé a fẹ́ rí log sí mọ́ tó bá fẹ́ rí log sí mọ́ jọ pé àtẹ space bar àti máa rántí dáadáa àbẹ̀ yà kàn tẹ̀ enter so but q ni mo tẹ̀ q as a queen ló fi ń close yẹn
so gbàtà ti close yẹn tó kàn ní pé ká ṣe git push gbogbo iṣẹ́ tá a ṣe lórí kọ̀ǹpútà wa gbogbo iṣẹ́ tá a ṣe lé ní orí kọ̀ǹpútà wa nìkan ló ṣì wà kò tí ì lọ sórí GitHub git push àṣẹfẹ́ send ẹ lọ sí GitHub bẹ́yẹn so torí Ọlọ́run má jẹ́ ká rogun pé kọ̀ǹpútà jóná so that way tá a bá ti send ẹ lọ sí GitHub ó ti wà lórí internet lórí server lọ́run wọ́n á sọ pé kí ló ń jẹ́ internet ẹlòmíì tán kọ̀ǹpútà ẹ̀ sílẹ̀ á lọ ń kóṣẹ́ wa pamọ́ sórí ẹ̀ pé Ọlọ́run má jẹ́ ká rogun pé kọ̀ǹpútà jóná so tí kọ̀ǹpútà ti wá bá tiẹ̀ jóná títí ẹ̀ á sì wà ń bẹ̀ so gbogbo iṣẹ́ tá a ṣe a tún lè fà padà wá sórí kọ̀ǹpútà wa so ká ṣe ẹ̀dá ẹ̀ ká tún dà wá sórí kọ̀ǹpútà wa so iṣẹ́ kankan sọnù now ká tẹ̀síwájú ẹ wá sọ pé tí kọ̀ǹpútà ẹni ẹ̀ bá jóná ó jẹ́ pé ó tánù so Ọlọ́run jẹ́ arógun aburú ṣe rí i pé kò sí gbogbo àwa tá à ń ṣiṣẹ́ náà tàdúrà náà là ń ṣe so nígbà tá a ti ṣe git push ok á wá sí orí íńtánẹ́ẹ̀tì níbí ń bọ̀ lórí GitHub so tí máa wá sí orí ibi so normally a máa raise pull request ni ṣẹ́rí mo create new pull request bí akémi náà tún create new pull request this time pull request ẹ wá ní kí ló ń jẹ́ pull request iṣẹ́ tí mo ṣe yẹn orí inú àpótí Ayọ̀délé nìkan mo ti ṣe ẹ rí i pé ó ní had one recent push 1 minute ago so inú àpótí tèmi nìkan mo ti ṣiṣẹ́ yẹn kì í ṣe inú àpótí company yẹn master branch irú ẹ̀kọ́ mo ti ṣe so mo máa wá sínú bí mo bọ̀ mo bá wá sínú bí inú àpótí tèmi lélẹ̀ ó ní òun detect pé mo ṣiṣẹ́ kan bẹ́ẹ̀ so mo ń bọ̀ mo ń wá iṣẹ́ tó ní mo ṣe yẹn ó wà ń bẹ́ẹ̀ mo máa click lórí eléyìí this branch is 1 commit ahead of master òun lélẹ̀ ó lóun detect pé mo ṣẹ́rí nǹkan tí mo ṣe ó ní mo yọ àwọn àtẹ̀yìn tẹ́lẹ̀tẹ́lẹ̀ lélẹ̀ mo wá eléyìí tó ní mo ṣẹ̀ṣẹ̀ lẹ́ni tí mo ṣẹ̀ṣẹ̀ git push tí mo ṣe yẹn ó níbi tó wà mo dọ́gbọ́n wá kiri báyìí ó wà ń bẹ̀ máa wá sórí branch mi lórí April bí tí màá ti lórí branch then ó ní 7 commits máa wá síbí ẹ̀rùn lélẹ̀ ó yẹ kó farahàn bí ó ní create javascript folder remove javascript file from HTML committed 3 minutes ago ó mọ̀ pé mo dá àpótí tó wà lórí kọ̀ǹpútà mi wá síbi 3 minutes ago lórí lélẹ̀ ṣùgbọ́n so iṣẹ́ ìbáyìí ò tí ì sí lórí master branch torí master branch nìkan ló kan ọ̀gá kì í ṣe gbogbo tí Babátúndé kàn ṣe halogen lamp tó rẹwà tó ṣe nínú pálọ̀ ẹ̀ tí ò bá ti fi ránṣẹ́ wá sí orí Bitbucket ká dà pọ̀ mọ́ iṣẹ́ gbogbogbò ọ̀gá ò lè rí torí ṣé a máa fi iṣẹ́ ran ọ̀gá ní kélekèle ni a máa dà pọ̀ sójú kan ni so ojú kan yẹn ni master so mo ti ṣàlàyé lè sẹ́yìn so nǹkan tó kàn báyìí ni pé kí n raise pull request àwọn sọ pé kí ni pull request a kàn lè dédé da iṣẹ́ papọ̀ tá a bá fẹ́ da iṣẹ́ papọ̀ a sọ fún gbogbo àwọn tá à ń bá ṣiṣẹ́ pé a máa ti fẹ́ da iṣẹ́ papọ̀ o nǹkan báyìí la fẹ́ dà sínú gbogbogbò ṣó tẹ́ gbogbo yín lọ́rùn o tí gbogbo wọn bá sọ pé àwọn fọwọ́ sí a ṣe wàá dà papọ̀ so nǹkan tó ń pè ní new pull request nìyẹn so new pull request àwa síbí so àwa síbí tàwa ti wá síbí ọ ní base branch àmọ́ ilé mbà bẹ́ẹ̀ gbà mú master going to April nípa mo reverse ẹ̀ mọ̀ mú lẹ́ẹ̀kan so only base branch then compare April only and create pull request so base branch compare create pull request kí ni change tó yàtọ̀ ńbẹ̀ tó yàtọ̀ náà ló gbé jáde a máa ń yẹ̀ wò ni so ó ní mo fi fáìlì kan sí tán pè ní main.js mo kọ ìlà mẹ́jọ sínú ẹ̀ ó ní mo yọ eléyìí kúrò mo fi eléyìí dípò ẹ̀ ó ní mo yọ eléyìí kúrò mo fi eléyìí dípò ẹ̀ mo ti ṣe eléyìí wọ̀nyí sẹ́yìn ṣùgbọ́n ó ṣe rí ń sìn ni torí pé mi ò ṣe kíni tí mò ń ṣe mi ò ṣe gbà yẹn so ó lóun rí i pé mo fi eléyìí mo fi kún ní about us ó dẹ̀ lóun rí i pé
workspace.json ọ̀nà orí kó change eléyìí ni àwakọ́ la ṣe eléyìí wọ̀nyí kọ̀ǹpútà fúnra ẹ̀ ló ṣe wọ́n ṣùgbọ́n a lè commit ẹ̀ a lè send ẹ̀ wá sí master branch now so ní àwọn nǹkan tí mo ṣe nìwọ̀nyí so a máa ń yẹ iṣẹ́ wò ní mo ní yọ ìlà yìí kúrò mo fi ìlà yìí dípò ẹ̀ òótọ́ ni so a wá sí create pull request so a wá sínú bí so nígbà tí mo create pull request ó ní ká ṣàlàyé fún gbogbo àwọn tá à ń bá ṣiṣẹ́ kí lẹ ṣe mo máa rojọ́ sínú ẹ̀ mo ṣe ń jí mo yọ àlùbọ́sà kúrò mo fata sí mo fi tomato sí mo fatata sí gbogbo ẹ̀ ṣàlàyé gbogbo ẹ̀ sínú bí fún gbogbo àwọn tẹ́ bá ṣiṣẹ́ ẹ wàá pè wọ́n sí bíbá ìná tí pè wọ́n sí so àwọn ẹ kọ ímeèlì wọn sí tó bá yẹ pé òótọ́ ni wọ́n bá yín ṣiṣẹ́ pọ̀ orúkọ wọn á yọ bíbá wọ́n pè wọ́n ní reviewers so ẹ wá síbí kò sẹ́ni tó máa yọ ńbẹ̀ torí wípé kò sí anybody tó rí lè bá ṣiṣẹ́ mi nìkan wọ́n mọ̀ ṣe mo kàn pété bẹ̀rẹ̀ pé ẹni méjì ní so ẹ kọ orúkọ àwọn tẹ́ ń bá ṣiṣẹ́ gbogbo síbẹ̀ àkáǹtì wọn máa yọ ńbí gbogbo wọn máa kílíkì orúkọ wọn máa fi wọn sí tẹ́ bá ti fi wọn sí bẹ́yẹn tẹ́ ti fi gbogbo wọn sí then tó kù ní wípé tẹ́ bá ti create ẹ̀ code tẹ́ ẹ kọ kò tí ì ní dààmú ti gbogbogbò so mo lè sọ pé mo lè copy eléyìí mo lè kọ so kò tí ì ní dààmú ti gbogbogbò ẹ lè type gbogbo iṣẹ́ tẹ́ ṣe kẹ́ type ẹ̀ sínú báyìí kan lè rí gbogbo iṣẹ́ tẹ́ ṣe kẹ́ ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ fún wọn tẹ́ bá ti gbogbo yẹn tẹ́ ti reviewers tẹ́ ti kọrúkọ wọn sílẹ̀ sí àti Babátúndé Àjàyí gbogbo wọn tẹ́ ti pè wọ́n sí gbogbo wọn lálákàntì sórí GitHub náà wọn lálákàntì tiwọn tẹ́ bá ti pè gbogbo wọn sí tán pátápátá so gbogbo wọn lárí sí gbogbo iṣẹ́ tẹ́ ṣe wọ́n dẹ̀ rí gbogbo code tẹ́ kọ gbogbo wọn rí iṣẹ́ tẹ́ ṣe gbogbo code tẹ́ kọ ní gbọ́dọ̀ máa rí tẹ́ bá ti rí so màá create pull request mi create pull request so nígbà tá a ti create pull request báyìí gbogbo àwọn nǹkan wọ́n á lọ máa wò ó tọ́ bá ti rí code tẹ́kọ̀ tọ́ tí wọ́n bá ti dùn sí wọ́n máa approve tọ́ bá ti approve wọ́n ti fọwọ́ sí ó dáa pé kẹ́ ẹ̀ dá máṣẹ́ gbogbogbò ẹ̀wà so ẹ̀yìn tẹ́ bá ti wá rí pé wọ́n ti approve pé ní wọ́n dùn sí ẹ̀ ṣe wá click match pull request then confirm match àdá iṣẹ́ tá a ṣe lórí April branch Bisola Alaso wa àti dàpọ̀ mọ́ gbogbogbò nìyẹn. Alright so ní Yorùbá máa ń code matched èmi ní Yorùbá máa ń code so Babátúndé tún lè wà náà Babátúndé but èmi mo má jẹ́ lé Yorùbá á dẹ̀ kọ orúkọ ẹni tó ṣe sílẹ̀ so kò sí pé èmi kọ́ mo ṣe iṣẹ́ mi so anybody tó bá ti ní password àkáǹtì Yorùbá máa ń code tó ní password àkáǹtì yìí níbi iṣẹ́ ó lè máa pretend bẹ́ẹ̀ ni pé òun ní ẹ̀yìn níbi iṣẹ́ so ẹ gbọ́dọ̀ fi password yìí fún ẹnikẹ́ni password tó bá jẹ́ tiyín nìkan ni torí ẹlòmíì lè lọ máa lo orúkọ yín kó lọ máa fi ṣe aburú lẹ́yìn Ọlọ́run jẹ́ arógun àbúrò so sábà ti rí báyìí so ní Yorùbá máa ń code match one comment ó yí iṣẹ́ yẹn padà one match one comment into master ó da iṣẹ́ pọ̀ máa iṣẹ́ gbogbogbò láti inú April 2023 so tá a bá wá lọ sí inú code báyìí àti match yẹ pull request successfully matched and closed so ó ní gbé delete branch wá sí ẹ má delete ẹ because ẹ filẹ̀ so ẹ bá wá sí code níbí báyìí tá a bá lọ sínú master branch ẹ bá wo ní master branch ok ó ní so tá a bá wá sínú master branch eléyìí ó ní your branch isn't protected mi ò tí ì ṣe yẹn mi ò ṣe yẹn lákòókò yìí tá a bá wá sínú master branch báyìí tá a bá click yìí ó ní 8 commits ló wà lórí master branch àyípadà 8 ẹ bá rí i pé àyípadà tẹ́bi ṣe lórí April nsìn kò ti wà lórí master ó dẹ̀ kọ orúkọ mi sí pé mi mo ṣe so kò sí pé èmi kọ́ mo ṣe o mi ò mọ̀ sí o kò sí yẹn ẹ̀rí kò verified okay so that's that about that so tá a ti gbé sórí master nsìn so a lè wá sórí kọ̀ǹpútà padà nísàlẹ̀ nbí ní orí taskbar tá a wá sórí taskbar nbí tá a wá sí orí bí a lè ṣe kíní kan tó ń pè ní git fetch okay kò ní ìdí ká ṣe git fetch kankan mọ́ kò ní ìdí so tẹ́nìkan bá fẹ́ show project wọn yẹn bá fẹ́ show ẹ̀fọ́ gáàsì ẹnikẹ́ni yẹn kàn change branch wọn sí master ni tó máa ti change branch wọn sí master bí a kì í tẹ̀ ṣe lójú yín ó tó máa tẹ git branch báyìí tó máa tẹ git checkout kọ̀mpútà yẹn slow down bẹ́ẹ̀ yẹn ni ó jẹ́ pé mo ti kánjú jù
git checkout tí mo ní master mo fẹ́ lọ sórí master branch tẹ́ bá kọ́ dórí master branch ẹ mọ̀ pé àpótí master méjì ló wà ilé tó wà lórí kọ̀m̀pútà yẹn tó wà lórí íńtánẹ́ẹ̀tì ẹ máa kọ́ ṣe kíní kan tó ń pè ní git pool pé kó da gbogbo iṣẹ́ tó wà nínú àpótí ti orí íńtánẹ́ẹ̀tì yẹn kó dà wá sínú títí yín ṣẹ̀rí pé ó ti dà wá sínú ẹ̀ báyìí ẹ ṣẹ̀ wá lọ fi eléyìí hàn ọ̀gá so tá bá wá sórí Bisola Alaso báyìí kì í ṣe eléyìí tó à ń ṣe lọ látàárọ̀ ló wà dúẹ̀ mọ́ tí gbogbo lélẹ̀ iṣẹ́ Babájídé Ajétúmọ̀ iṣẹ́ everybody ló wà ń bí so gbogbo iṣẹ́ táwọn náà bá ti ṣe bí Babátúndé ti change eléyìí sí blue ajáde ń bí gbogbo àṣe so ẹ rí i pé eléyìí tá a máa fi hàn ọ̀gá eléyìí tó wà lórí master branch ṣùgbọ́n tẹ́ bá ń ṣiṣẹ́ kò sẹ́ni tó máa ń ṣiṣẹ́ lórí master branch orí branch oníkálukú ni oníkálukú àti máa ṣiṣẹ́ tiẹ̀ so ẹ jẹ́ kí padà wá sí orí April 2023 branch tí mo wà lórí ẹ̀ tẹ́lẹ̀. Máa copy mo right click ni o mo tún wá síbí máa right click again máa paste nígbà tí mo fẹ́ ṣe ló ṣe yẹn so mo tẹ backspace mẹ́yẹn gẹ́gẹ́ bí mo ti sọ mọ́tò mẹkáníìkì ló máa ń burú jù nígbà míì kì í ṣe gbogbo mẹkáníìkì ní èyí lọ́kọ̀ tí ó dáa o ṣùgbọ́n mo tún tẹ paste yẹn lẹ́lẹ́kejì kò tún dáhùn mo ṣúọ̀pù àti ṣiṣẹ́ lọ́dọ̀ tí yín ẹ jẹ́ kí n fọwọ́ mi tẹ̀ sí mo ń bọ̀. jẹ́ pé ohun kan tí mo kọ yẹn correct so màá tẹ enter so tí màá tẹ git branch ó ní mo ti bọ́ sí ó ní ó kùn color green pé mo ti bọ́ sórí April branch so ó ti tọ́ náà nìyẹn nǹkan tá a fẹ́ ṣe náà ní ilé nìyẹn tí màá tún refresh Bisola Alaso báyìí tí màá wá sí orí b yàrá máa tẹ ilé tí màá tẹ tí màá wá sí orí b ibi tí mo refresh ilé ṣe rí i pé April branch làwọn à ń sìn but àdàrin pé kò sí nǹkan kan tó yí padà kò sí nǹkan kan tá a yí padà torí pé iṣẹ́ tá a ṣe látàárọ̀ náà látọ̀ bọ́ sórí ẹ̀ padà so kò jù bẹ́ẹ̀ náà lọ ní orí ètò wa àti tòní a tún máa tẹ̀síwájú mo sọ pé mo máa ṣe bí a ṣe release video tó pọ̀ lẹ́ni ṣùgbọ́n ṣe tí video tí mo ṣe ti kún so kò dá mi lójú bí àwọn tún máa release video mi lẹ́ni ẹ ṣé. tẹ́ bá gbádùn channel wa ẹ jọ̀ọ́ ẹ comment tẹ́ bá ní any question or tẹ́ fẹ́ béèrè ẹ comment and kẹ́ like kẹ́ ẹ bá wà lè share fún àwọn ọ̀rẹ́ yín ẹ jẹ́ káwọn ọ̀rẹ́ yín mọ̀ sí Yoruba Man Code and ẹ jọ̀ọ́ kẹ́ subscribe bẹ́ẹ̀ bá dẹ̀ ṣe subscribe kẹ́ máa fi ẹ̀kan kẹ́ máa fi click notification bell so bí àwọn fídíò wa bá ṣe ń jáde síta kẹ́ lè máa rí wò kẹ́ lè máa receive alert bí a ti fi fídíò síta tẹ́ tún lè lọ wò. Thank you so much. Thank you and God bless you.